mọ̀ tún káàbọ̀ sínú ọdún tuntun 2025 nínú abala lérèfé náà láfi wọlé yínú sàré wọ́n ní ẹnu ẹni lèèyàn fi pè tèmi dire òun ló dífá fún arákùnrin tẹ́ ń wò yìí ẹ rí wípé ó da powder sójú ni àsìmọ̀ bòye lùbọ̀ ló kù ojú ìsì máa fi ṣeré nàìjíríà pé òun travel ìsàmọ́ sàwádà yínú sànù ṣùgbọ́n àṣẹyìn bọ̀ London gangan lówó yìí ó ti wọ London ó fẹnu ẹ̀ ó fi pè tèmi dire wọ ibi tó fẹ́ ìwọ náà ní ọdún 2025 jọ mọ̀bọ̀n fẹnu rẹ pèpèkúpè sórí ara rẹ o fẹnu rẹ pé n tó dára ó sì rí láìpẹ́ láì jìnnà yóò wá sí musẹ̀ pẹ̀lẹ́ Yunusa inú UK náà la sì wá ṣùgbọ́n ẹjẹ́ àkó lọ́dọ̀ Yunusa kó mọ̀ ṣàwàdà àti ẹjẹ́ àdọ́dọ̀ pásítọ̀ Tóbi níbi tá a ti gbọ́ wípé bí wọ́n ṣe ń wọdún 2025 tó ní kálukú ń ṣe Happy New Year wọ́n ní 500,000 GBP yẹn Great Britain pounds wọ́n ló ń fi ló gbà lọ́wọ́ àwọn èèyàn torí wọ́n fún ni o lọ́fẹ̀ẹ́ ló fún ni wọ́n rèsì ẹ̀ ní o bí owó rẹ̀ nínú ṣọ́ọ̀ṣì wọ́n ní 500,000 ló wà ní alóhùn òun ìṣetán òun ṣẹ̀bẹ̀rẹ̀ ni pé àwọn ọ̀tá àwọn ọ̀nà rugi oyin òun ò ní gbà nínú 2025 pé òun ò ní àná léhun wọ́n dìpọ́ọ̀tì òun ẹ̀sìpọ́ọ̀tì òun lọ bí kankan òun ti ìmpọ́ọ̀tì ara òun padà sí UK ó dá o àmọ́ wo wá sí àwòrán ìvú àmọ́ fún yín lọ́pdẹ́tì ẹjẹ́ àbọ̀dì sọ́dọ̀ bọ̀dà Fáyọ̀sé àbúrò gómìnà tẹ́lẹ̀ ní Èkìtì ó ládváìsì fún yín ọ̀rọ̀ rẹ̀ sì mú yẹ̀sì wá díẹ̀ náà ẹjẹ́ àgbọ̀n tó sọ ná. Nigeria go better. Akpu don dey police cell more than 3 weeks. They no carry and go court. They no do anything. They just hold am there. Nobody fit talk. Dele Farotimi is still in a kitty cell. Yaya Bello wey dem talk say make him come back for January 25 or 29 for bail. They went through back door. They don't give am bail. He go better. Which kind better be that? Federal government make law. They went to Supreme Court to say local government autonomy has come to stay, but the governor enter, he sacked all the local government. It's like make president enter, sack all the governors. Say, oh yeah, make it that they go. Now new governor I go put now. You go say Nigeria go better. Our lawlessness is out of this world. I don't see it changing because when we move forward, 3 steps, they send us backward, 7 steps. In a country where oppression is the order of the day, road safety announce say this festive period anybody wey no get paper make no come out o that come out na lie. Then they talk say indirectly anybody wey no get paper you go pay Christmas, you go drop Christmas gift for road. God will fix it. What is it, sorry? Are you looking for area? Oh no, I'm just getting a bus. Oh, waiting for bus. Yeah. Okay, going to where? My school. My school. My school. Is it far from here? Not really, no. Okay. Can I have your number? No. I'll No. call you. No, it's okay. Thank you. All right, thank you. ẹ̀rín arákùnrin sì pa mí kó mọ nǹkan kan bóyá ṣẹ̀ṣẹ̀ dé ni ó ṣẹ̀ṣẹ̀ dé láti Nàìjíríà tàbí anywhere ní Áfíríkà tí ò mọ nǹkan kan ọmọ kékeré tó ń lọ school tó fẹ́ wọ bọ́ọ̀sì ló fẹ́ gba nọ́mbà rẹ̀ yẹn o mo rò pé wọ́n mọ nǹkan kan ó ti ń ṣe láfíríkà ó ti mú jẹ ẹ̀rín ẹ̀ ń pa mí tó jẹ́ pé àwọn ọmọ kò mọ̀ pé ọmọ yẹn ń ṣe kámẹ́rà ọmọ yẹn ló ṣe kámẹ́rà fúnra rẹ̀ ọmọ yẹn ń lo fóònù lọ́wọ́ ní bá sọ̀rọ̀ kí ló fẹ́ gba nọ́mbà rẹ̀ fún in fact pẹ̀lú ẹnu nǹkan tó rọra ṣe yẹn àkóbá ni fún tọmọ yẹn bá fẹ́ bá fa wàhálà àkóbá ni wọ́n rè tọrọ nọ́mbà bus stop ọmọ kékeré tí ń lọ school wọ́n bí léèrè kí ló kàn bẹ́ẹ̀ wọ́n yìí báyàn sọ ẹni téèyàn ò bá mọ̀ ó lè kí ọmọ kékeré lásán bí kó mọ báyà rẹ̀ gan lọ yóò sọ fún ìyá rẹ̀ ni pé who is this stranger tó ń kí òun kí ló ń kí fún kí ló fẹ́ kí fún kí ló fẹ́ gba nọ́mbà rẹ̀ ṣe àmọ́ kí ló fẹ́ yín ṣẹ̀ṣẹ̀ dé ẹjẹ́ sọ ara yín. ó náà ló dífá fúnrú ọkọ̀ DJ yẹn tá a mú wá fún yín lánàá tó bá ọmọ ọdún 13 sùn wọ́n ti ń wá kiri lẹ́kọ̀ọ́ báyìí surveillance ti ń wá kiri wọ́n ní ẹni tó bá wọn rí iṣẹ́ ilé ni máa gbé wọn dóde bọ́n ṣe máa ṣe nù ọmọ fìlú òyìnbó wé UK wọn gbàgbàkúgbà ń lo ìbò tó bá ti dọ̀rọ̀ ọmọ in fact kó kù 2 months tí ó fi pé 18 years wọn bí ọdá kó rí bá fàfàkúfà. ẹjẹ́ akóńbẹ́ ẹjẹ́ abọ́dì sọ́dọ̀ Peter Obi a gbọ́ pé Peter Obi ibi tó ti rèé sọdún tiẹ̀ lọ́dọ̀ àwọn aláìní ní ID camp ńlẹ̀ Haúsá ni.
ṣùgbọ́n àwọn èèyàn tó ti gbèsè wọn dé o wọ́n ní mọ̀dà lóhùn wọ́n ní politics ní í ṣe káàkiri ẹgbọ́ sí gbogbo nǹkan náà ní politics ni àti pé politics gan bí ìbá ṣe pé bọ́ ṣe ń play ní Nàìjíríà politics is a part of way of life ara way of life ni political power ò ṣe fi ṣeré tó bá jẹ́ torí politics náà ni kó sá ti ṣe nǹkan positively kó ti ṣe positively tí ò sì ní fojú ayé ṣe é lọ́rọ̀ kan ibi tó sá ti rèé ṣe ọdún tiẹ̀ náà kò sì lè sanwó lọ bí mo ṣe ń wo yìí yóò mú nǹkan dání wo akí ọjà rébítà òbí àbí politics bọ́ntíà ó ṣe dáadáa ẹ jẹ́ wá lọ sí Ìlọrin ní Kwara kọ́hún àwọn ọkùnrin méjì tẹ̀ ń wò yìí wọ́n fẹ̀sùn kan ọlọ́pàá àtàwọn prosecutor o wọ́n ní márúwá táwọn ń wá ọ̀dọ̀ wọn làwọn wá sí wọ́n ní prosecutor sì ti gba nọ́mbà sí márúwá ní márúwá tán wá wọ́n sì ọlọ́pàá sì ní ó dáa ti bá yín rí márúwá yín o ẹ lọ sí kóòtù lẹ́ẹ̀tì lọ gbà wọ́n sì dé kóòtù náà bá rí pọ́n ti gba nọ́mbà sí prosecutor ti ń fi ṣiṣẹ́ wọ́n ti ń deliver 40,000 fún per wíìkì náà bá ké gbàjarè yìí ta wípé ńgbà tí prosecutor bá ṣe irú ilé ìfọ̀n tá a wá ló lè mọ̀ jìjà justice mo lẹ́ẹ̀mọ̀ nǹkan kan inú Nàìjíríà lẹ́mọ̀ wa ẹ já gbóhùn wọn bóyá Ọlọ́run lè wọnú prosecutor bóyá Ọlọ́run lè gbèjà àwọn jà ọwọ́ Ọlọ́run ìjà àwọn wa ó yá ẹ bá ń sí máìkì òkè. ẹ gbà wá gbogbo ọmọ Nàìjíríà o lọ́wọ́ àwọn ọlọ́pàá Kwara State o kẹ̀kẹ́ wa ara kẹ̀kẹ́ lọ́n 25 May wọ́n sì jí gbé ní on 28 May tọ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ọlọ́pàá yìí náà bákan wọ́n láwọn bá rí kẹ̀kẹ́ kan wọ́n pè wá pẹ̀lú kejì mi yìí òun ní nọ́mbà tètè mi ní òun ní nọ́mbà wọ́n sá lókèétì wa mẹ́rin gbà tá a débẹ̀ pé tọ̀ àwa ní pẹ̀lú kẹ̀kẹ́ wọn náà ti kó lọ kóòtù pé a rí kẹ̀kẹ́ òun túrú kóòtù ni nígbà tá a padà sọ́dìlì aṣàpadà gẹ́ẹ̀tì nọ́mbà prosecutor tí ó kó kẹ̀kẹ́ yìí lọ sí kóòtù tọ̀ gbà tá a gẹ́ẹ̀tì nọ́mbà prosecutor o pé kó bá wo kẹ̀kẹ́ yìí sì jẹ́ títí wa ní kó mọ́ra wípé bóyá akàndàmú lásán ni ìmọ̀dé prosecutor sáà ní kámọ̀ wọ́ọ́rì kájọ́ díjọ́ kóòtù ongoing níjọ́ kóòtù prosecutor wá o nígbà tó yẹ pé òun ló ṣe aburú gẹ́gẹ́ bí àlàyé tí mò ń bá bọ̀ ẹ gbà wá gbọ́ ọmọ Nàìjíríà o ìmọ̀dé aṣàwákọ petition sí area commander wọ́n padà find out pé prosecutor ta lọ lè bá tó ní kèsì kẹ̀kẹ́ wa àbí kíní kan òun ló lọ lè gba nọ́mbà sí ló lọ lè rẹ́gísítà kẹ̀kẹ́ wa. ó gbé fún yàrá ìsinmi ṣiṣẹ́ fún ó ń gba 40,000 every week tọ̀ níta fẹ́rẹ̀ sí ni kí gbogbo ọmọ Nàìjíríà ràn wá lọ́wọ́ bí kíní yóò ṣe dọ́dọ̀ IG ní kẹ́ ẹ bá wa ṣe torí bí ń pa wá. a sì lọ bá wọn pé tọkàn jọ òun gbà tán ti rí everything pé tọ àwa la ní kẹ̀kẹ́ a sì lọ bá wọn kódà ìwé kẹ̀kẹ́ ta tún kó lọ rèé wọn ò gbà wọn kẹ̀kẹ́ rèé wọn ò gbà lọ́wọ́ wa a tún lọ kóòtù wọn fún wa ní kóòtù ọ̀dà wọ́n ní pé àlè pé tọ̀ kóòtù fi kọ́ ọ̀dà gbé báwọn ò lè gbé kalẹ̀ pé ká lọ sí tábà fẹ́ ṣe. so àwọn tán sì mú mọ suspect tán mú mọ kẹ̀kẹ́ àwọn méjèèjì àwọn ti gba bẹ́ẹ̀lì wọn ti lé wá. láwọn ọlọ́pàá yẹn ọlọ́pàá méjì tán sì mú mọ tí. wọ́n kó kẹ̀kẹ́ gangan. tán jí kẹ̀kẹ́ kó gangan tó jọ́ ọlọ́pàá àwọn náà wọ́n ti release àwọn náà. wọ́n ti transfer àwọn lọ bòmíì kí ọlọ́mọ ṣiṣẹ́ wọn lọ. kẹ̀kẹ́ tiwa náà kó kalẹ̀ sí headquarter báyìí nísìn ẹ̀rọ wa lọ́wọ́ gbọmọ Nàìjíríà o bọ́rọ̀ ìdílé IG ní Ìlọrin police headquarter ni. ọ̀daràn ti lọ kẹ̀kẹ́ wa ń bẹ́ state CID. kódà wọn ò gbé kalẹ̀ fún wa o. ẹ̀sàmù tó ṣe wọn ò gbé kalẹ̀ fún wa sí méjì gbogbo tó yẹ ká ṣe ní ìlànà òfin la ṣe alọkọtù akọpẹtì àti ogun ẹ gbogbo náà ikọ sí wọn ṣe. tó DCC ní báwọn bá ṣe rìlísì kẹ̀kẹ́ yìí gan ní DCCID wọn ní báwọn bá rìlísì kẹ̀kẹ́ yìí gan pé ọlọ́pàá wà lóye tó gba nọ́mbà sí làwọn rìlísì rẹ̀ sí pé ńgbà tá a fi ra kẹ̀kẹ́ tiwa pé kò sí nọ́mbà ńbẹ níṣẹ́ tá a fẹ́ gbé níṣìn nọ́mbà tiwa ńbẹ ọ̀dà tẹ́ni kejì mi tá a gba nọ́mbà sí fún òtí lò rárá tó lọ pàì pamọ́ wọn ò rìlísì fún mi. kájọ mọ́ fi jẹun náà ká fi rí eléyìí náà gbà wọ́n ní àlàlá o ogun tá a bá ṣe ká ṣe. mo gbé kẹ̀kẹ́ náà kalẹ̀ fún yín. mo gbé kalẹ̀ o ó wà ní state CID. ọmọ Nàìjíríà gbà wá o gbogbo ọ̀tọ̀kùlú Kwara ìsánú wa o. ló ti wà ń lẹ̀ báyìí. ẹ̀sánú wa o láti August kẹ̀kẹ́ ti wà ń lẹ̀. láti má jalè. láti rí ọba Ìlọrin kan ṣàánú wa o. láti má jalè gbogbo ẹ̀yin balógun ẹ̀sánú wa o gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú gọ́fúnà Ìlọrin ẹ̀sánú wa. Commissioner of police náà ó ní sáyẹ̀nsì ìwé ó ní kán release ẹ̀ wọn ò release commissioner sáyẹ̀nsì ìwé kán release ẹ̀ wọn ò release ẹ̀ DCA náà ní kán release ẹ̀ wọn ò release ẹ̀ o bàbá DCCID ní ò release ẹ̀ ó ní òun fẹ́ ṣe investigation láti ọkùnrin ṣe àdè rẹ ní tì láti August yà á ní ẹ̀ka ti ṣe ẹ̀ka sì wà lẹ̀ ní kó o ṣe ká fún wa o. ó dá o abẹ́rẹ́ rí nǹkan kẹ̀kẹ́ ti di àtọwọ́dọ́wọ́ nígbà tán bá fi release ẹ̀ gan-an kẹ̀kẹ́ yóò ti di kọ̀ǹdẹ́ yóò ti di overuse ó mọ̀ ga ò Nàìjíríà oríṣiríṣi inú ọdún 2025 ilé tá a sì rò pé bóyá inú ọdún yìí àwọn ìròyìn tó blẹ́njọ̀ àwọn ìròyìn tó jẹ́ wípé ó bá dirty Christmas lọ wọ́n ga Nàìjíríà ìṣègàjò ó dá àmọ́ mo wá fún yín àmọ́ ilé tí ọba lé tí ọba lóko àmọ́ jẹ́ kẹ́ mọ́ gbọ́ òun náà lẹ́tún ti rí òun o
kẹ̀kẹ́ tí wọ́n jí gbé tán ń wá ọ̀dọ̀ àwọn tó yẹ kó bá wọn wá kán rí ọ̀dọ̀ wọn ni wọ́n ti rè rí pé àwọn gan-an náà jí kẹ̀kẹ́ àwọn. Ìṣe gájù ọ̀gá ọlọ́pàá ti pàṣẹ ṣùgbọ́n àwọn ọmọọṣẹ́ wọn ní rárá ọwọ́ àwọn ní ìdá òfin wà. Ó dá àwọn mú wá fún yín. Ó dá ẹjẹ́ kó fẹ́ jàre ẹjẹ́ àgbà Èkó lọ o ẹjẹ́ á dé ọ̀dọ̀ spíkà fún ilé ìgbìmọ̀ asòfin nípínlẹ̀ Èkó mọ̀ ń jọ bẹ́ẹ̀ ni pé ó ti fẹ́ wọ wàhálà ẹni tí ń brag lọ́jọ́ sí wípé òun ló kàn òun ó ṣe gómìnà kò sẹ́ni tó lè ní kó wọ́n ṣe gómìnà wọ́n ṣe kinní kan ẹ wò ó. Ó ń jọ bẹ́ẹ̀ ni pé ibi tí wọ́n fẹ́ gbà yọ sí báyìí kò ní rójú ráàyè àmbísàn gómìnà o wọ́n ti pẹtísàn rẹ̀ EFCC ti pẹtísàn stéètì pé kán jùwọ́ ẹ̀ lẹ̀ fún wọn fẹ́ probe ẹ̀ lórí 17 billion scam kan tán fẹ̀sùn kàn mọ́ ní ọ̀nbọ́mọ èmi ló kàn rí ìfigagbága ọmọ nǹkan kan bá náà ló kàn náà ló kàn nù ìwọ̀ wá adúrò oyè tán fìwọ́ náà jẹ́ wọ́n ní o gbẹ́nu sí kò tó ọ wá fẹ́ mọ́ bọ́mọ dádì ọmọ ẹni tó lè kó ó jẹ́ sọ́ra rẹ̀. Mo lérò pé kò tí ì léètì fún láti bẹ̀bẹ̀ kó tètè bẹ̀bẹ̀ wọ́n yọ kéèsì kúrò lọ́rùn rẹ̀. Tí ọ̀rọ̀ politics dènù adìyẹ ń jẹ fún ara wọn òjòbá náà ló gba àwọn tó ti tò even ẹni tó jẹ́ deputy governor báyìí òun gan ó yẹ ó kàn òun náà ṣùgbọ́n ẹ rí i pé kò sọ nǹkan kan. Ọ̀rọ̀ politics Nàìjíríà ó lọ fà á. Ẹ wo akí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàbọ̀ sínú ọdún 2025 o Ọlọ́run ó tún bá wa sí lọ́dún yìí o. Happy New Year to all of you. Ó yá ẹ jẹ́ àníṣó nínú àkójọpọ̀ ìròyìn. Ọdún tuntun tó ń bọ̀ lọ́nà bàbá jọ ṣojú ẹ̀mí wa adúpẹ́ ó ti ṣojú ẹ̀mí wa báyìí orin tá a kọ́ ńlá ṣe àná àti wọnú ọdún tuntun ẹ káàbọ̀ sínú ọdún tuntun mo sọ fún yín mo ní lánàá á pàdé wípé ó tún di inú ọdún tuntun ká tó ríra wa bẹ́ẹ̀ wá rí nǹkan báyìí Ọlọ́run tún mú wa pàdé láyọ̀ àti àlàáfíà àsùn ají lábáwọnú ọdún tuntun kì í júbà náà lọ bí ìgbà tí èèyàn fẹ́ tẹsẹ̀ bọ́ ṣòkòtò tó fẹ́ wọ ṣòkòtò nú ilé tó bá ti tẹsẹ̀ bọ́ náà ó ti wọnú ọdún tuntun nù adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o tí ó mú ẹ̀mí rẹ́mi àwa tá a ṣe ọdún láṣìá náà látún ṣètọ́dún ẹ̀já mọ́ dúpẹ́ àrùn fáyọ̀ bí ó sọ pé nínú kòsíkòsí tó gbòde Nàìjíríà nínú hílà hílò nínú gbogbo jásíkòtò jásí gegele gbogbo kì í sì ṣe Nàìjíríà nìkan ló ti ń ṣẹlẹ̀ ṣùgbọ́n adúpẹ́ wípé àrùn fáyọ̀ bí ó sọ pé atúlóore ọ̀fẹ́ láti padà sọ́dọ̀ Ọlọ́run adúpẹ́ o Ọlọ́run adúpẹ́ o àmọ́ ṣé o ẹ̀yin nìkan lẹ̀ ń bá wa ṣe lẹ́yìn Ọlọ́run ni o after Ọlọ́run ni before Ọlọ́run ni ṣáájú Ọlọ́run ni kẹ́yìn Ọlọ́run ni lókè ìsàlẹ̀ lọ́tún lósì Ọlọ́run ni o adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èmi àfáàyín náà ni o ibà ìmọ́lẹ̀ àdínní bàbá wa ìmọ́lẹ̀ àdínní mọ̀mọ́ gbádùn wá sí ẹ̀yà lórúkọ yín fún ìṣẹ́jú kan gbogbo ẹ̀yin mọ̀mọ́ ẹ̀yin bàbá gbogbo ẹ̀yin tájọ jẹ́ sàwá gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi pátápátá èmi nìkan làbúrò àbígbẹ̀yìn gbogbo yín ni mí nínú gbogbo nǹkan lẹ fi jù mí lọ nínú ọgbọ́n nínú ìmọ̀ nínú òye nínú owó nínú gbogbo nǹkan lẹ fi jù mí lọ orí ọ̀fẹ́ lèmi rí gbà tí mo fi wà láàrin yín o n ò tó bẹ́ẹ̀ o orí ọ̀fẹ́ àtàánú tí mo rí gbà lọ́lọ́run ṣe jù mí sáàrin yín èmi náà mo dúpẹ́ mo tún sí fìlà fún Ọlọ́run ẹ ṣé o mo forí balẹ̀ mo bá búbúbúbú níwájú yín o a tún bẹ̀rẹ̀ ọdún 2025 ẹ fún aládùá ẹ mọ́ fọkàn gbàdúrà ẹ bá ń pé nínú ẹ̀mí àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe àti wọ́n tó lẹ̀sìn ìfẹ́lẹ̀sìn wa ń bí wọn ò fẹ́ díjú ẹ̀yin sáàrí mi torí ọlọ́kọ̀ mi mo ní dráìbà ò gbọ́dọ̀ díjú kò gbọ́dọ̀ díjú adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ sáàjì àmọ́ fọkàn gbàdúrà ọkàn lọ́lọ́run mọ́ wò adúpẹ́ Ọlọ́run wo ọpẹ́ la tún wá fi ṣàdúrà tiwa àní nǹkan kan tá a fẹ́ béèrè lọ́wọ́ yín ọpẹ́ la fi bẹ̀rẹ̀ ọpẹ́ torí ká tún lè rí ọpẹ́ mi ìdá tọ́dún yìí ó bá fi kolẹ̀ torí ẹ̀ la ṣe fi ọpẹ́ bẹ̀rẹ̀ kí la fẹ́ atótónu kí la tún fẹ́ mọ̀ ṣe Ọlọ́run jọ̀ọ́ ṣàánú wa àdúrà wa òjùbá náà lọ fún wa lówó fún wa lọ́rọ̀ fún wa lẹ́mìí gígùn bó ẹ lè gbà á ẹ ń bá màdúrà gbà yóò pẹ́ níwájú Ọlọ́run ṣùgbọ́n àtúnjẹ́ wípé àánú là ń tọrọ tá a sì mọ̀ pé dán Ọlọ́run gan ti mọ̀ pé lè àánú ló tún wá tọrọ kò ní àdúrà kan jà àánú lọ ẹ fílẹ̀ àti mọ̀ tá a ṣe fún automatically
àti ráàánú gbà kò jù bá náà lọ àti ráàánú gbà ẹja mọ̀ fàyọ̀ pọ̀ tiẹ̀ bẹ́ẹ̀ náà ni gbogbo àwa tí à ń dúró de òmìnira tá a nígbàgbọ́ nú òmìnira ẹjọ́ ọdún 2025 ẹ wò bí ọdún 2024 ṣe lọ ẹ wò bó ṣe lọ history ni 2025 yìí ẹ jẹ́ ká tún dúró déédéé níwájú Elédùmarè àṣẹ̀dá ọba akọ́dá ẹ jẹ́ á dúró ní gbogbo ẹsẹ̀ méjèèjì ká mọ́ fi sọ́tún fi sósì ẹ jẹ́ ká dúró sàn pẹ̀lú Ọlọ́run ká sì mọ́ fi tá a mọ̀ ká mọ́ fi gbàǹtà afẹ́ lọ́wọ́ Ọlọ́run kò jù bá náà lọ́n táwa mọ̀ náà ní ọpẹ́ ibà ròyìn náà ní o ibà kéde èmi náà ní ibà yọ̀mí kún ibà yànnànà ibà ṣàlàyé ibà kanjú abẹ́ǹkọ́ àtúnmọ́ kanjú abẹ́ǹkọ́ ní ọdún yìí ibà sísọ lójú eégún mo mọ̀ pé tí ń retí mi pé ara wo látún dá lónìí àwa ò lára kankan tá a fẹ́ dà nínú ọdún yìí òní ọdún yìí tún ti bẹ̀rẹ̀ nù ọlọ́jọ́ tún ti ń kájọ́ lọ ọlọ́jọ́ tún ti ń kájọ́ lọ 2025 tún ti ń lọ ti ẹ̀nu àṣẹbẹ̀rẹ̀ ní àbí ó tún ti ń lọ́nu ara wo la tún wá fẹ́ dá owó lára kankan tá a fẹ́ dá gbogbo àrà tọ́lọ́run bá fi sí a lọ́wọ́ àìní pílánù fara Ọlọ́run ní mọ̀ọ́mọ̀ fi wá dára tó wù kọ́lọ́mọ̀ wá fi wá dára tí ò dá nínú ọdún yìí ẹjá mọ́ retí tọ́lọ́run ó ṣe èmi ò ní manifesto kankan nínú iṣẹ́ olóṣèlú ní máa parọ́ pé àwọn ní manifesto àwọn ò tún lè ṣe tún ọ̀nà ṣe gbálùgbàta àwọn ò mú ayé dẹrùn ǹjẹ́ láti ìgbà tó ti ń ṣe manifesto fún yín tó ti ń ṣèlérí ǹjẹ́ múṣẹ ìlérí la rí àrí múṣẹ ṣùgbọ́n lọ́dọ̀ tiwa ibà mẹ́tò Ọlọ́run bá wa ṣe ń bá wa tó àwa ti yọlẹ̀ sọ́lọ́run lọ́rùn ọlẹ́ náà láti wá tún yà sọ́lọ́run lọ́rùn ní ọdún yìí o àwọn oníṣẹ́ kankan tá a fẹ́ ṣe ní tààràtààrà ní dídán ní dandan gbọ̀n Ọlọ́run látún gbélé lọ́wọ́ Ọlọ́run ni ó bá wa ṣe. èmi náà ní ibà kéde yín o fún gbogbo Yorùbá nation ibà ọ̀páka ọkọ̀ òpèkè ibà ọkọ̀ arúgbó mo sì ń jẹ́ bẹ́ẹ̀ òun ò tí ì yí orúkọ padà òun ò tí ì yí òun padà aróye tẹ́ fi mí jẹ náà ní ibà gbé wọn débẹ̀ ibà sanu wọlé àmọ́ sanu sójú ara wa ní ròyìn àmọ́ gbẹ́ntẹ́ mọ́ jẹ́ wá àmọ́ jọ ṣe pati papọ̀ dẹ́tí December ó ti di dẹ́tí January báyìí àwa náà sì bẹ̀rẹ̀ tí a ní ìròyìn kún dẹ́dẹ́ lónìí tá a fi bẹ̀rẹ̀ lónìí ó pọ̀ díẹ̀ o àná táìmù ò kì í sowó lánà ṣùgbọ́n àná táìmù á jọ wà pọ̀ lónìí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ó lọ ṣọ́ọ̀ṣì ọ̀pọ̀lọpọ̀ ó fẹ́ kàn sáwọn èèyàn wọn àwọn kan pẹran ayọ̀ náà ni ó mọ̀ kọlura wọn láṣẹ Ọlọ́run Èdùmàrè àní ìrìbànújẹ́ ó dá o torí ẹ̀lẹ́mí náà ṣe fẹ́rẹ́gẹ́dẹ́ nínú ẹ̀ẹ̀kan lọ́dún ni mo wọ́n wọ̀ sọ abẹ́ rí nǹkan kíjì panu ó gbó tútù bí ó gbó tútù iṣẹ́ kan kó sí lára gan-an iṣẹ́ bá ń bẹ̀ ni adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o kí wá ni mo kó wá tí mo fẹ́ fi tọ́tọ́ rí yín nínú ọdún tá a ṣe wọ̀ yìí Ọlọ́run ó wà ṣàánú wa ò pàápàá jùlọ lórí Yorùbá nation a gbọ́ ìròyìn ayọ̀ iṣẹ́ lọ ní last year àtúntì kẹsẹ̀ wọnú sẹ́mi báyìí o ìdúró sí ìbẹ̀rù sí fún ẹni tó gbódómì o. ó dáa ní báyìí àwọn àkórí ìròyìn táyà ti kó dàlẹ́ lórí tábìlì mi ní wọ́n àmọ́ kà sí létí ní wọ́n mọ̀ mú wá sí etí gbọ́ yín tá a sì tún mọ̀ fojú ara wa rí níkọ̀ọ̀kan èjèèjì àmọ́ domi tútù wájú àmọ́ fi tẹ̀lẹ̀ tútù ẹ̀yin náà ẹ ti rí bí gbogbo nǹkan ṣe lọ níbi tá a ti yọjú lójú wíńdò lójú fèrèsé nínú abala lérèfé gbogbo ń tẹ́ rí nínú abala lérèfé ayọjú lójú wíńdò ni bẹ́ẹ̀ náà ni ó pọ̀ àtúnfẹ́mọ̀ sí àtúnwé asán ẹjẹ́ wa mọ̀ wọnú àwọn tí àkórí ìròyìn ní tààràtààrà alákọ̀ọ́kọ́ bus stop tá a kọ́kọ́ ń lọ náà ni àkọ́kọ́ dé Australia ọ̀rọ̀ kan ń jà rìnrìn láàrin Australia àti Nàìjíríà àwọn Australia bá nà ká àbùkù sí Nàìjíríà pé ẹ̀yin ọmọ àwọn bẹ́ẹ̀ bá ń re gbogbo bí ẹ mọ̀ dé Nàìjíríà o bẹ́ẹ̀ bá sì dé Nàìjíríà àwọn bí báyìí ẹ mọ̀ débẹ̀ o kí ló dé wọ́n ní Boko Haram òjìyàn gbádùn àwọn agbésùnmọ̀mí àwọn mùsùlùmí oníjàgídíjàgan ọjọ́ wo la sì sọ ṣùgbọ́n kò ṣe méjì Nàìjíríà náà wọ́n bá ta pẹ́ẹ́pẹ́ náà bá ní ẹ ti mọ́ yàn wá jẹ tẹ́lẹ̀ ẹ ti mọ́ sọ̀rọ̀ òdì sí Nàìjíríà wa náà ó sọ tí a lọ́tẹ̀ yìí ó dá ẹ̀yin ọmọ ìlú wa náà wọ́n lọ bẹ̀ mú ní lè dán ọmọ Nàìjíríà dúró kọ́mọ jàpá bá àǹfààní àti jàpá Australia bá wà àwọn ọmọ yóò wà gbọ́ràn sí lẹ́nu ẹgbẹ́ ìwo ni ká gbọ́nu méjèèjì àwọn kan ń sọ wọ́n ní ó dá bí Nàìjíríà ṣe fèsì padà wọ́n ní kì í sọ Australia nìkan ló yẹ kí Nàìjíríà fèsì sí wọ́n ní àwọn kan sì ń bọ̀ torí wọ́n ní wọ́n ń ṣe ìlara dirty December sì gbìnàjà mọ́ ọmọ Nàìjíríà lọ́wọ́ torí ẹ̀ mo ṣe máa ń sọ wípé Ọlọ́run kẹwàá olórí nìkan ní dàwà láàmú àlò lórí gidi gbogbo ẹ̀ náà ló ń ṣokùnfà gbogbo pé irọ́ àfẹ́ sípọ̀ mọ́ Ọlọ́run kẹwàá gan ṣùgbọ́n
ìṣòro tó fi ti Kíkẹ́ yẹn ìṣòro tó fi tì í ìṣòro Boko Haram ìṣòro àwọn Fúlàní dáradára ìṣòro àwọn ẹlẹ́yà oníjàgídíjàgan yìí gbogbo ayé ló ti ń kọnú sí àmúròyìn bọ̀ lórí rẹ̀ o ṣé Nàìjíríà ṣe dáadáa bó ṣe ní sọ̀rọ̀ wọn tà kí ni àwọn Australia rí ṣé intelligence ló fi ń sọ̀rọ̀ àbọ̀kàn dédé sọ̀rọ̀ àbọ̀ ń ṣe lára 30 December lóòótọ́ àwọn ọmọ èyìnbó wá sí Èkó bíi gbogbo àwọn artist olórin Big Wiz ní o ìyẹn Wizkid Davido ní o Burna Boy ní o in fact ayé gbọ́ ọ̀run mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ Nàìjíríà gbogbo olùtáwọn èèyàn sì máa ń lọ tẹ́lẹ̀ rèé fọ́lídé wọn rówó pa wọ́n nítorí ẹ̀nà ṣe ń ṣe lára èmi wá ní ẹja ti bòmíì wò ó ẹjẹ́ mọ́ fi ọ̀rọ̀ wọn ṣeré kí ló dé táwọn ń sọ wípé káwọn ọmọ àwọn ṣọ́ra láti lọ Nàìjíríà àti wípé kí ló dé tí Nàìjíríà náà kí Nàìjíríà rí ní Australia tó fi ní káwọn ọmọ Nàìjíríà wọn lọ bẹ̀ wọn wo nọ́mbà wí wọ́n ti ń lé àwọn mùsùlùmí kúrò ní Australia àmúròyìn bẹ̀ bọ̀ wá bá yín lónìí bóyá àwọn ọmọ Nàìjíríà wà gbọ́ sí Nàìjíríà lẹ́nu bóyá àwọn ọmọ ti Australia ni ó wà gbọ́ sí ìjọba wọn lẹ́nu pé wọn ní wá Nàìjíríà o àmọ́ wẹ́lẹ́ǹ tí ó gbọ́ràn náà méjèèjì ṣùgbọ́n tẹ́mi mọ̀ ní wípé àwọn ọmọ Nàìjíríà bọ́n sílẹ̀kùn Australia lẹ̀ lónìí ìṣẹ́jú ìjọba tó ní kọ́ mọ́ lọ bẹ̀ náà ṣe mọ́ lọ ó lè jẹ́ kó bẹ́ẹ̀ já wá sáré dé Zamfara gbogbo tí ń ṣẹlẹ̀ Zamfara yìí àjọmọ́ ti iléeṣẹ́ ológun nítorí ọ̀gbẹ́ni kan wà mẹ́tàn ń pè ní Túrjí ni o kì í ṣe Túnjí o kì í ṣe ọmọ Yorùbá o ọmọ Fúlàní ni wọ́n lóun ló ń dà wọ́n láàmú báyìí Ṣèkàráwù ní tẹ́lẹ̀ ní Boko Haram wọ́n ní ṣùgbọ́n gangan ló dàbí ẹni pé ó gbaṣẹ́ lọ́wọ́ Ṣèkàráwù báyìí òun ló ń pa àwọn èèyàn gbogbo ìṣẹ̀lẹ̀ láabi tí ń ṣẹlẹ̀ ní agbègbè Zamfara mú ló ṣe wá jẹ́ Zamfara ibẹ̀ ni Minister of Defence for State ti wá oríṣiríṣi sáà ń ṣẹlẹ̀ Zamfara ṣùgbọ́n wọ́n ti sọ àwọn àmì tí wá sọ báyìí wọ́n ní òkú tí ń rìn láàrin àwọn alààyè ni wọ́n ní ó ti kú tí ó mọ̀ wọ́n láwọn pa lọ́dún yìí àwọn èèyàn wá ń bi wọ́n wípé ládùúrú àwọn èèyàn tẹ́lẹ̀ pa nínú àwọn agbésùmọ̀mí tẹ́rọ́rìsì 10,000 and something kò wá sí Túrújí Bello nù wọn ẹ̀sìn mọ́ gbàgbé Túrújí Bello yìí náà jáde ó ṣe fídíò tó sọ wípé àlóhùn ní àtìlẹ́yìn àwọn olóṣèlú ní Zamfara láwọn èèyàn wá wò pé nínú àwọn wo ń bẹ àwọn wo lágbà tó sì ti fi ẹ̀sùn kàn wọ́n èyí Mẹ́tawálé ò sọ̀rọ̀ sí èyí gómìnà tó wà ń bẹ̀ náà ní ìsìn kò sọ̀rọ̀ sí ẹ̀sìn mọ̀ pé nígbà kan ní gómìnà yẹn náà sọ wípé àwọn mọ̀ wọn àárín ara àwọn náà ń gbé àwọn ọmọ fámílì kí wọn kí ló wá dé tẹ́ẹ̀rí wọn mú iléeṣẹ́ ológun ti wá dá sí báyìí o ká tó sọ̀rọ̀ kí iléeṣẹ́ ológun náà tó dákẹ́ ọ̀rọ̀ kan tó jogun omi ní àwọn analyst pápápá làwọn analyst náà ti dá sí wọ́n ní kì í ṣe iṣẹ́ iléeṣẹ́ ológun láti mọ agbésùnmọ̀mí káàkiri tàbí láti mọ dá sí ọ̀rọ̀ internal security ìdáàbòbò láàrin ìlú mú níṣẹ́ ta wá ni wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ló yẹ kí iléeṣẹ́ ológun àti iléeṣẹ́ ọlọ́pàá kẹ̀yìn síra wọn ní bọ́dà mo ní bò kí ni ìtumọ̀ rẹ̀ ẹjẹ́ ó yé mi bó náà ṣe kọ̀yìn síra wọn ó yẹ kán kojú síra wọn kán fọwọ́ wẹwọ́ kọ́wọ́ lè mọ́ ni wọ́n ní táwọn ń sọ kọ́nù wọ́n ní kán kọ̀yìn síra wọn ní bọ́dà Nàìjíríà ìtumọ̀ rẹ̀ ni wípé wọ́n ní tá bá kọ̀yìn síra wọn ìkan ó kọjú sínú ilé ìkan ó kọjú síta mo ní síbọn ṣe mọ́ sí intelligence iléeṣẹ́ ológun ni wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní tọ́lọ́pàá bá kọ ojú sínú ilé torí àwọn ní ẹ̀tọ́ láti dáàbò bo aráàlú internal security wọ́n ní external aggression ìyẹn àwọn ọ̀tá òde ẹ mọ̀ pé kọ́ta òde tó lè mú yàn tinú ilé ni ó gbàbọ̀dé wọ́n ní sí ọlọ́pàá ni kó kọjú sí ọ̀tá inú ilé kí àwọn tí kíní wá kọjú sí ọ̀tá àtàmọ́ ni ọmọ ọ̀rọ̀ sọ o dìfẹ́ǹsì gidi nu wo àbọ̀ ń bẹ́ẹ̀ á mú gbogbo ìròyìn rẹ̀ wá fún yín gbogbo ohun tó jọmọ́ ti Túnjí Bello tó jọmọ́ ta gbésùmọ̀mí tó jọmọ́ ti Lákúráwá bẹ́ẹ̀ náà ló tún fi ṣáìdì tún fẹ̀gbẹ́ lu ọ̀rọ̀ military base ọ̀nà military base iṣẹ́ tí France ti ṣe lóòótọ́ ní orílẹ̀-èdè West Africa gbogbo orílẹ̀-èdè náà láwọn ò fẹ́ France mọ́ báyìí àmúbọ̀wá fún yín abájọ tí Níjẹ̀ ṣe ń pariwo lé Nàìjíríà lórí ó dá àwà àpò ń bẹ̀ àwà sáré dé Bauchi níbi tí gómìnà wọn náà tó tún ti fọ́n padà sí presidency ṣàwọn kí láìpẹ́ yìí ní presidency ní kó jẹ́ kógun omi wípé kó gbẹ́nu ẹ̀ sọ́hùn kó tẹjúmọ́ iṣẹ́ ìlú tẹjúmọ́lá onírin wọ́n ní kó ń tẹjúmọ́ iṣẹ́ ìlú báyìí kó mọ́ tẹjúmọ́ irin kó mọ́ tẹjúmọ́ federal government àti ọ̀rọ̀ tax reform rárá
ṣùgbọ́n náà ti wá dáhùn ó níwọ̀n lé dúnkòkò mọ́ òun ò ní ọ̀rọ̀ kankan tó fẹ́ kó jẹ òótọ́ ọ̀rọ̀ ló ń sọ fún federal government a ní fọ́nrán rẹ̀ ó fẹnu ara rẹ̀ sọ àwọn mú bọ̀ wá fún yín lónìí náà ni kò ní dọ̀la bẹ́ẹ̀ náà ni ní inú ìròyìn míì náà á tún wá sáré dé ọ̀dọ̀ mínísítà fún education níbi tó ti ń gbóhùn sí afẹ́fẹ́ ó ń gbẹnu sí máìkì ó sọ wípé àkó ti tó láti jẹ́ kí àwọn ọmọléèwé àti alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni o àti kò sì jẹ́lé ó sì mí ń bẹ̀ wọ́n ní àwọn fẹ́ kí wọ́n padà sí mọ́ ṣe history subject wọ́n láàrẹ Tinubu ti buwọ́lù mọ́ ní ẹ̀ṣẹ̀ jí lójú oorun yín ní gbogbo ọmọ Nàìjíríà wọ́n ti ń gbàgbé history àwọn onítàn tán sì ẹ lọ wo irú ìtàn tí Olúwo ń pa òun àti Mufti mo ní báwọn ọmọ bá mọ history ìyẹn kankan ò kàn ní dìde ń bì kan tí ó fọmúléètì irọ́ tí ó wà mọ́ sọ pé bítàn ṣe rírì mo ní ẹ kọ́ àwọn ọmọ ní history ṣùgbọ́n wọ́n láàrẹ wọ́n ti pàṣẹ báyìí wọ́n ti buwọ́lù pé from this year tá a ṣe mú ìbáyìí wọ́n ní àti ní primary school ní o àti ní secondary school ní o wọ́n ní kí history padà mo ló ti dá a tún wá tẹjú bọ gbogbo àwọn tó bá fẹ́ mọ́ kọ́ àwọn ọmọ wa ní history Yorùbá kán mọ́ sí wọn lọ́nà ó ṣe kókó kì í kàn ṣe kankan ẹ̀kọ́ history ṣe kókó gan o kì í ṣe ẹ̀kọ́ tó yẹ kéèyàn fojú fódànù àbí kílẹ̀ ti wí ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi wọ́n ní bọ́mọdé ò bá bá ìtàn yóò bá àròbá sì ní bàbá àtàn bẹ́ẹ̀ bá wá gbà wọ́n láì kan dá lórúkọ mọ́ sàpà nínú history ṣe mọ̀ wípé irọ́ náà mọ̀ kọ́ wa ó dáa bá ààrẹ Tinubu ṣe buwọ́lù àgbọ̀ lẹ́nu mínísítà àwa náà sọ̀rọ̀ lé lórí wọn ó sì sí inú comment section náà lẹ̀ mú fẹ́ kẹ́ gbà yànjú ti ìgbésẹ̀ tó yẹ kí federal government gbé lórí ọ̀rọ̀ ti history pàápàá jùlọ Yorùbá history bí history bá ti parẹ́ ìran ń parẹ́ lọ nìyẹn à ń bọ̀ ń bẹ̀ àní pẹ̀lẹ́ náà ni a tún wá sáré dé ọ̀dọ̀ Wike wàhálà Wike fọ́nrán Wike àwọn èèyàn wá rè bá Wike tó archive ẹ̀ wọ́n ti rè bá tú jáde wọ́n ní bí gbogbo nǹkan bá ti ń parọ́ wọ́n ní ẹ̀rọ ayélujára ìyẹn íńtánẹ́ẹ̀tì wọ́n ní kì í parọ́ wọ́n ní kò sì sí àṣegbé àṣepamọ́ ló wà mo ní kí lẹ rí wọ́n ní fọ́nrán kan wà níbi tí Wike tó ti ń ṣèlérí tó ti ń sọ fún father in the Lord ẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ìyẹn tó jẹ́ political father ẹ̀ tó bú lánàá Peter Odili ní owó bá ṣe pèsè kì í lámì lórí Yorùbá nìkan ló lámì Yorùbá dùn Peter Odili mo ti pè dáadáa báwọn àṣebí kan wà tó ti sọ wípé kọ́lọ́ ń gbẹ̀mí òun lọ́jọ́ tó ń bá dẹ̀jà sí ìlérí tó ń ṣe wípé òun ò ní fìgbà kankan tẹ ojú olóore òun mọ́lẹ̀ pé òun ò ní tẹ́sí agẹrẹ dé ọ̀dọ̀ Peter Odili ṣùgbọ́n tẹ́sí agẹrẹ lọ́wọ́ èèyàn bá wá fọ́nrán ẹ̀ jáde pé ó sọ báyìí ìwọ ló fi èpèlé ìwọ ló fi gúnlé ó sì ti dẹ́jà báyìí fúnra rẹ̀ náà ló forí rẹ̀ kó èpè ara rẹ̀ ká tó wí ká tó fọ̀ làwọn tí wọ́n jọ bẹ̀rẹ̀ ẹ mọ̀ wípé béèyàn bá máa débi gíga pàápàá jùlọ irú àwa yìí tó jẹ́ pé nígbà tá a wà ní primary school a gba promotion double promotion bí ẹ̀mejì tá a fà àwọn tó jẹ́ akẹgbẹ́ wa lẹ̀ ní kíláàsì ẹ̀yìn tó ti yẹn àwọn tá a fílẹ̀ yẹn ẹ mọ̀ wípé wọ́n mọ̀ ìmíì tí ò bá sọ́ra yóò di ìlara wọ́n mọ̀ lára àwa tá a ṣáájú wọn tá a ní double promotion wọ́n mọ̀ lára èèyàn ṣé ẹ wá rí àwọn tí wọ́n jọ wà lẹ́gbẹ́ Wike tẹ́lẹ̀ torí Wike bẹ̀rẹ̀ láti local government wọ́n fà á tún mú fọ́nrán bíi tí anti patience ìyàwó Jonathan eléyìnbó sọnù bọ́n ṣe fa Wike lé Peter Odili lọ́wọ́ wípé mọ́ tọ́jú rẹ̀ mọ́ tọ́jú mi Jehovah ńlá inú ṣọ́ọ̀ṣì láti mọ́ kọ̀ yún ṣùgbọ́n nínú pòlítíkà sẹ̀yìn ibẹ̀ ni wọ́n ti kọrin fún Wike ẹ lè mọ́ gbọ́ orin o ṣùgbọ́n ẹ fetí balẹ̀ ẹ gbọ́jú orin lọ nínú fọ́nrán yẹn wọ́n fà lé Odili lọ́wọ́ báyìí pé mọ́ tọ́jú rẹ̀ politically grandson rẹ̀ rí àbí ọmọ rẹ̀ rà àkásà lọ́mọ ká mọ̀ pé grandson bí bàbá ní Peter Odili jẹ́ gbogbo ògbésẹ̀ gbogbo àṣeyọrí tí Wike ní àwọn tí wọ́n jọ wà ń bẹ̀ táwọn ò tí ì dàgbà tó Wike báyìí ṣùgbọ́n tán jọ bẹ̀rẹ̀ ní stage kan náà wọ́n ti wá ń jáde báyìí wípé àwọn mọ Wike àwọn tí mọ̀ pa láìmoore ní ó yá òun kò dúró nípò tí bàbá àṣàlẹ̀ rẹ̀ fi sí ṣùgbọ́n òun fẹ́ sáré di bàbá àṣàlẹ̀ lọ́sàn kan òru kan wọ́n ní Nẹ́mẹ́sì ló catch up pẹ̀lú Wike ṣé ẹ rí ọ̀rọ̀ Wike ọ̀rọ̀ Rivers àti Fubara bí ìgbà tó lọ́nkàn mọ̀ọ́mọ̀ yan Fubara láti fi na Wike ń pàṣán ni à ń bọ̀ ń bẹ̀ àmú gbogbo fọ́nrán yẹn wá fún yín
ibi tó ti fẹnu ara rẹ̀ gégùn fúnra rẹ̀ tó sì tún dẹ́jà lé lórí ọ̀rọ̀ politics. Ẹ mọ́ bìlíìvù olóṣèlú kankan. Ó dáa, a mú wá fún yín lónìí náà ni kò ní dọ̀la. Gbogbo àwọn tó bá sì ń fi òṣèlú tó fi ń jìjàgbara ẹ ti mọ̀ wípé ọjọ́ kan wọ́n jà yín kulẹ̀. Ìjàgbara yàtọ̀ sí òṣèlú. Ẹ já kó mẹ́ ẹ̀yà wa tara ṣàṣà ká dé orílẹ̀-èdè Ukraine níbi tá a ti gbọ́ wípé lọ́jọ́ Wednesday báyìí ní ọ̀la wọ́n ní òun ni wọ́n máa tú okùn lọ́rùn gbogbo ohun tí wọ́n fokùn sí lọ́rùn tẹ́lẹ̀. Wọ́n ní wọ́n ní bá Russia gbé gáàsì sí Europe mọ́, wọ́n ní wọ́n máa ti páìpù yẹn pa. Mo wá ní kí ló dé? Aya ní ọ̀gá mi kí ló dé tún béèrè pé kí ló dé pé ṣé kò dáa bẹ́ẹ̀ ni bó làwọn orílẹ̀-èdè méjèèjì wọ́n ṣe mọ́ pretension lélẹ̀. Mo ní kí ní jẹ́ pretension? Pretentious. Ó lẹ́yìn náà ẹ̀gbá ọ̀gá mi ẹ̀gbẹ́ ìbò tó mi lábá ń díje ìbò lọ́rọ̀ kan àti fẹ́ gbàgbé news gan. Wọ́n ní by ọ̀la tó jẹ́ àbí ní Wednesday ení ní ó báyé ní àti wọ́n ní ọdún tuntun déètì ìfẹ́ mọ́ yàtọ̀. Wọ́n ní èní tó jẹ́ Wednesday wọ́n ní ni wọ́n ti lọ́dún tuntun on the 1st náà ti gáàsì pa wípé ń tọ́jọ buwọ́lù èní ló jó tán òní ló expire. Mo ní ẹ̀wẹ̀ ìbò wọn ìfi nǹkan ṣeré tí wọn kò dàbí Nàìjíríà tó sọ wípé amalgamation 1914 ti expire láti 2014 ọdún mẹ́wàá rẹ̀ lẹ́yìn rẹ̀ ní tó ti expire láti ń lò lọ yìí. Ara táwọn èèyàn fi ń pariwo pé Nàìjíríà ti expire nìyẹn, kò ní kálukú ló ń lọ ẹ̀. Tẹ́ẹ̀bà sì tún sopọ̀ tí ò ṣeé so tá a mọ̀ pé kò ṣeé so, ẹ jẹ́ kí àwọn èèyàn rí, ẹ gbé àwọn èèyàn dìde. Ara díẹ̀ ní confab ṣe wà, wọ́n kọ̀ títí wọ́n ti confab 2014 sẹ́gbẹ̀ kan, ara ẹ̀ ní confab 2014 o. Ẹ jẹ́ á tún ìmọ̀ ipa, ẹ jẹ́ á tún àpérò ìpè, sáà sì fẹ́ wàpọ̀ àbí kó ní kálukú lọ. A sì ti jẹ́ kó yé wọn wípé àwa ò ṣe mọ́ gbé kẹ̀kẹ́ lọ, a ò bá ẹ ṣeré mọ́, kò sí jà ń bẹ́ẹ̀. Ara tí ń bà wọ́n lẹ́rù láti ṣe confab ni. Ẹ wá wo ọjọ́ tó pé gangan tí ó expire ní Ukraine tilẹ̀kùn tán ju kọ́kọ́rọ́ pamọ́. Bẹ́ẹ̀ náà sì ni wọ́n ń jà, wọ́n jọ ń rówó nídìí ọ̀rọ̀ gáàsì ni. Yàtọ̀ sí pé Ukraine náà rí gáàsì, àwọn Europe yòókù náà rí gáàsì. Ìròyìn pọ̀ ń bẹ. Tán bá ti wá rí géènì lórí business yẹn, wọ́n jọ ń ṣe business, wọ́n sì ń bára wọn jà, ìjà àdó olóró. Wọ́n á tún wá kó yẹn, wọ́n á tún jọ pàdé lọ́jà níbi tán ti ń ra nǹkan ìjà ogun tàbí tán ti ń ṣe, wọ́n á tún fi ra nǹkan ìjà ogun, wọ́n á tún fi máa para wọn. Wọ́n make géènì, wọ́n tún fi géènì yẹn para wọn. Ní Ukraine bá láwọn ò tiẹ̀ ṣe mọ́, bí ó bá dàwó kó dàwó. Ara ti wá ní Russia náà báyìí odidi 40% níbi tí gáàsì wọn mo ti ń sọ̀rọ̀ yín lọ yín ká mi lára, ó dùn ọ̀ràn ìmọ̀ràn torí ẹ̀ tí Russia náà ó dà á lẹ̀. Wọ́n lé France kúrò láwọn ìlú kan, àwọn ò fẹ́ military base, wọ́n wá ń gba Russia síbẹ̀. Ṣé rí yọ́ lè mò ń wo sàákún ọ̀rọ̀ yẹn. Ó dà ń bọ̀ ń bẹ́ẹ̀ àní pẹ́ bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn míì náà látún wá sáré dé ọ̀dọ̀ arákùnrin kan tó ń pè ní Babafẹ́mi Òjúdú. Oníròyìn ńlá ní gbogbo yín lẹ́mọ̀, ó ti ṣiṣẹ́ pẹ̀lú president rí. Bẹ́ẹ̀ náà ni ó ṣiṣẹ́ lọ́fíìsì Professor Ọ̀ṣínbàjò. Ṣùgbọ́n àwọn èèyàn wá ń tẹnu àbùkù lù báyìí in the political space. Wọ́n ló gbàbọ̀dè fún ààrẹ Tinubu torí wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń múni. Lónà náà bá gbóhùn sókè ó ní Tinubu is not the right kíní fún president ní táìmù yìí lẹ́yìn bá ní ẹ̀ta anútẹ̀ ń ṣe òtítọ́. Ó ní Ọ̀ṣínbàjò ló yẹ kó wà ń bẹ̀ yẹn. Mo wá ní abálájọ táàrẹ Tinubu ṣe tilẹ̀kùn mọ́ gbogbo àwọn tó bá Ọ̀ṣínbàjò àti Buhari tò BRF gan tá a rò pé wọ́n yóò padà wá ṣe ìjọba lábẹ́ ìjọba Tinubu, wọn kàn sóun náà. Arẹ́gbẹ́ ìfẹ́ àfẹ́wé iye kan Arẹ́gbẹ́ wọn ni wọ́n jọ tóró náà sọ̀rọ̀ àmúfọ́nrán ẹ̀bọ̀ ìyẹn bọ̀dá Fẹ́mi Òjúdú wọn náà sọ̀rọ̀. Àgbà ni wọ́n, àgbà akin nínú journalism, nínú ìròyìn. Wọn náà ojú wọn sì rí láyé Àbàṣà, ṣùgbọ́n ó kàn ṣàdédé ni gbogbo ẹ̀ kàn dàrú. Wọ́n láwọn ò tẹ̀lé Tinubu ń tà wọ́n, àwọn èèyàn wá ń bú wọn wípé ẹ ti gbàbọ̀dè. Wọ́n láwọn ò gbàbọ̀dè, àwọn náà bá ṣàlàyé, wọ́n kọ́rọ̀ lẹ̀, wọ́n ní òtítọ́ ò lè ní kán mọ́ sọ òun.
wọ́n ní kàkà tí àwọn ó fi ní lóyà táwọn ó fi wà lóyà sí èèyàn kan pé àwọn ó wà lóyà sí orílẹ̀-èdè. wọ́n ní jà yín làwọn ń jà, wọ́n ní kú yín làwọn ń kú lọ. ẹgbọ́ ṣe ẹran wọn ń ṣẹ́ àmọ́ ń bẹ̀ ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀ fọ́nrán wọn náà ó wà ńlẹ̀. àkórí ìròyìn táwa máa fi káde gbogbo rẹ̀ ńlẹ̀ ká tó mọ̀ wọnú abala tí ọmọ kan ó náà ni àṣàrè dé Oǹdó. ẹ mọ̀ wípé amúròyìn kan wá fún yín Ayédátiwa àti Akérédolú ọ̀gá rẹ̀ tó ti dolóògbé. wọ́n náà fẹ́ ṣe ìrántí ọdún kan ṣùgbọ́n wọ́n jẹ́ kí àwọn ẹbí mọ̀. nínú bá ń bí àǹtí Betty ìyàwó olóògbé Àkẹ́tì wípé kí ló dé àti sọ yẹn mo kàn fẹ́ sáré introduce yín sí ni torí ọmọ náà tún ti wá gbóhùn sókè báyìí ọmọ ti ń bínú wípé kí ló dé tẹ́lẹ̀ ń ṣe ìrántí bàbá àwọn tẹ́ wá lọ ń fi uncompleted building ilé àkọ́kù tẹ́ rèé fi ń dárúkọ bàbá àwọn tẹ́ fi ń pe bàbá àwọn pé bẹ́ẹ̀ bá sórí ẹ sórí jálẹ̀ pé bẹ́ẹ̀ ṣe náà rí kẹ́ ẹ tó plan gbogbo kìíní ẹ jẹ́ káwọn gbọ́ orí social media làwọn ti ń rí àwọn tó ń bínú ta ni ó rínú tí ò ní bí lẹ́yìn ọmọ àlè pé àwọn sì fẹ̀hónú hàn àwọn èèyàn tó ń bú àwọn wípé òkú Àkẹ́tì kì í ṣòkú family nìkan pé àwọn bí ìbá ṣòkú family nìkan ebi inú family kan ló ti wá ṣé ó yẹ kán respect family ni ẹ̀gbọ́n àwọn gbọ́ ok àwọn wá mẹ́nu dákẹ́ àwọn náà sì mú ìròyìn bọ́n ṣe ó dùn mọ̀ràn ìmọ̀ràn wá ṣùgbọ́n lẹ́yìn ìgbà náà lọ́mọ bá fọ́n mú pé kí ló dé tẹ̀ disrespect bàbá òun kò sí láyé mọ́ ṣùgbọ́n iná kú ó fẹ́ rúbojú ọ̀gẹ̀dẹ̀ kú ó fọmọ rọ́pò ni àwọn represent bàbá àwọn lẹ́nu ọ̀rọ̀ bó o ní Ayédátiwa ní ṣé ìwọ lè kúkú irú kú yìí kó wá wẹ̀yìn wò kán máa fi uncompleted building kán máa fi ṣèrántí rẹ̀ àwọn èèyàn bá ní ó mọ̀ ọ̀rọ̀ sọ làwọn oníròyìn kan náà tó mọ gbogbo ọ̀rọ̀ délẹ̀délẹ̀ àwọn bàbá àwọn ọ̀gá tíá àwọn táwọn wò pé wọ́n ṣáájú ní oníròyìn náà ní ẹ́ bá gbóhùn sókè wípé irọ́ báyìí ni àmúfọ́nrán bàbá yẹn bọ̀ wọ́n máa ń gbẹ̀mú sí máìkì ní Arise TV dáadáa Arise náà ni ó ti ṣẹlẹ̀ àmúbọ̀ gbogbo àlàyé tán ṣe wípé ẹ fi ọmọ akéré lẹ̀ pé ó kàn ń fọn mú ni pé kò sí tí kíní rẹ̀ ó dà kò sí tẹ́dìyẹ rẹ̀ lè fẹ́ yẹ àṣàṣe níwájú Ayédátiwa pé Ayédátiwa ṣe dáadáa fún bàbá rẹ̀ ó tún ṣe lẹ́yìn bàbá rẹ̀ wípé ẹ ń ṣèwájú òtó ẹ ń sẹ́yìn gan ló yẹ ká kan sára fún wípé ṣé òun fẹ́ gboyè bàbá rẹ̀ nítorí gbogbo wa òun àti ìyàwó ìyá rẹ̀ táwọn ń wò yìí ìyàwó olóògbé wípé bí ẹni wípé àwọn gan náà fẹ́ gba ipò pé wọ́n bá máa gbapò nígbà tí ìṣepò ọba pé bọ́ba bá kú bọ́ba bá wàjà lọ́mọ gorí ẹ̀ làwọn ọmọ bá máa ń rí àǹfààní àti gorí ipò pé lè ẹgbẹ́ òṣèlú ni wọ́n máa ń yàn yàn bẹ́ẹ̀ ni pé tóun náà bá fẹ́ ṣòṣèlú yẹn ọmọ àbíyàwó pé kán jọyìn ẹgbẹ́ òṣèlú kan náà sì gbégbá ààbò pé bàbá wọn ti forúkọ rere lẹ̀ pé wọ́n bá gbégbá ààbò àwọn èèyàn lè consider wọn ju kán wá máa fọwọ́ lálẹ̀ fún ẹni tó jẹ́ igbákejì ṣùgbọ́n táwọn èèyàn àwọn ará Oǹdó ti gbà fún ní ìsìn pé kó wá so lórí àwọn pé kí ló dé tó ń fọwọ́ lálẹ̀ fún wípé kóre ìsinmi àgbàjà kò sí ní téèyàn fi rántí èèyàn táwọn fi rántí ẹ̀ kó lóògbé ti kú orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ pé kí ni dúkìá pé orúkọ tí Àkẹ́tì fi lẹ̀ ju gbogbo pé káwọn ọmọ tó wá máa fẹnu tá fálá ẹ̀ lọ́mú ni à ń bọ̀ ń bẹ́ àwọn èèyàn bá wa dá sí a sì wò ẹni tí ó wò láti apá kìíní ẹni tí ó fojú left wò gbogbo ẹ̀ náà lájọ wò ó ṣàlè gúnrégé ó dá o àlérí jù báyìí lọ́nà àwọn àkórí ìròyìn yóò dùn gan ni yóò lárinrin torí ọ̀nà tí Ọlọ́run fẹ́ gbégbá ìròyìn tòní ọ̀nà míì ní ọ̀nà àrà ọ̀nà ìyanu táwàgùn ò lérò rẹ̀ mò ń pọ́n ní ojú àbí ó dá Ọlọ́run ni kì í ṣe èèyàn jẹ́ ń wá tún júbà Ọlọ́run àtún júbà Ọlọ́run ẹ ṣé o Ọlọ́run ẹ ṣé o Ọlọ́run ẹ ṣé ààrò ń fáyọ̀ bí ò sọ pé àwọn ò ní prayer request ń bí ìyá ní prayer point ọpẹ́ lẹ́yìn ọpẹ́ ni Ọlọ́run ẹ ṣé ó dá o àti ìyọ̀lẹ́sọ́ Ọlọ́run lọ́rùn ní báyìí inú abala tí ọmọ kan kò tí ì yàtọ̀ kò tí ì yàjọra abala sánáwọlé gẹ́gẹ́ bí ibà sánáwọlé yín ó yẹ ṣe cheese mo ti ra kámẹ́rà mi ìbá ilé ìmọ̀ sáná gan o ẹ bá ṣàṣe cheese kí n ya ìfọ́tò gbogbo ilé ìta àyà ńlá ṣe à ọjọ́ tí ó wà jáde àmọ́ sọ́ọ̀sì mo ti sọ fún yín pé ẹ mọ́ dúró wájú mírọ̀ kẹ́ mọ́ wòra yín tẹ́ ẹ̀ bá tí ìwẹ̀ tẹ́ ẹsẹ̀ jì í ẹ mọ́ tí ìfọ́jú ẹ mọ́ tí ìfọ́nu ẹ kàn dúró wájú mírọ̀ kẹ́ wòra yín bí fọ́tò yín tẹ́ ẹ ní lọ́wọ́ mi bó ṣe rí inú ẹ beautiful gan àtọkùnrin àtobìnrin yín àtọmọdé àtàgbà you are beautiful ẹ tún wá wà more beautiful irọ́ ẹ beautify
and beauty fiest inú ọdún 2025 ní adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ kàn dùn wájú mìíràn kẹ́ ẹ wòra yín bẹ́ẹ̀ bá ṣe jí ẹ mọ́ ti ìfọnu ẹ mọ́ ti ìtọ́jú ẹ mọ́ tọ́tí ẹ mọ́ kún páídà kẹ́ ẹ kàn fomi bọ́jú kẹ́ ẹ wá dùn wájú mi ẹ róró mọ́ yà ẹ mọ́ wọ́sọ pẹ́ ń ròde ẹ kàn róró mọ́ yà ẹ bá ní ìró ẹ rè wá ìró kan kẹ́ ẹ ró mọ́ yà ní o kẹ́ ẹ ró ìró mọ́ yà kẹ́ ẹ wá dùn wájú mìíràn tó tí ó mú yín látòkè délẹ̀ kẹ́ ẹ wá àwò bẹ́ẹ̀ ṣe fáyín tó bí picture yín ṣe fáyín ni picture tí mo bá yín print ẹ wá photogenic gan ẹ tún wá fáyín bẹ́ẹ̀ ń lọ nínú ọdún 2025 beautifulest ẹgbà ń bẹ́. ó dá o nínú abala sáréwọlé tòní eléyìí tá àkọ́kọ́ mọ́ mẹ́nu bà lónìí ó náà ní ti Àsàrídòkúbọ̀ ó tá a gbọ́ pé wọ́n mọ̀ ti gbé oyè fún Àsàrídòkúbọ̀ ẹ bá rí fìlà orí rẹ̀ mi ti ẹ̀rù kó máa ń fi fìlà yẹn ṣeré tẹ́lẹ̀ ni àṣé ọmọ ọba lòun náà bóyá ọba náà wá fi jẹ bóyá baálẹ̀ ni kò jẹ wa wọ́n sà fún title traditional title lòun náà bá gbọ́ pa àṣẹ lọ́dọ̀ Fùbárà mo ní ó tán mo ní ibi tá à ń lọ gangan rè láwọn asọmọgbé rẹ̀ náà wá ń kọrin wípé ibi táwọn ń retí gangan rè mo ní ẹ má fojú àná wò kú mọ́ o ẹ ń bá fojú àná wò kú ẹ bọ́rọ̀ ó bọ́lá sọ Àsàrídòkúbọ̀ kì í ṣe ẹran àná mọ́ o ìṣẹ́ran ànámọ́ bẹ́ẹ̀ náà ni mo wá ń wà àwọn èèyàn wá ń sọ̀rọ̀ sí pé fìlà tó dé yìí kò jọ ti Warri Delta ibi tó ti wà pé traditionally wọn ìmúra báyìí mo ní ó fẹ́ jọ ti British lójú mi náà wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní bó ló ṣe wá kàkàn pọ̀ yìí àti ìlẹ̀kẹ̀ tó ń lò gan tó dàbí ìgbà tí wọ́n bá gé kíní etí táyà tán wá fi nǹkan wé mo ló mọ̀ ga ọ àrà ìtàn nílé alára Àsàrídòkúbọ̀ ìsásùmẹ́jẹ́ àgbé f'Àsàrídòkúbọ̀ náà bí ò tiẹ̀ ní nǹkan mi tí ò rí nǹkan kan sí yàtọ̀ sí gbogbo jàgídíjàgan kankan tí mo ń fọ̀rọ̀ jáàmù ọ̀rọ̀ ó náà mọ̀ gbéná ojú àwọn ọmọ iléeṣẹ́ ológun tán rí nǹkan kan sí sí wọn mọ̀ rí mú sí bẹ́ẹ̀ náà ló tún fún ìlú rẹ̀ ní relevance ó jẹ́ káwọn èèyàn ó wà lára àwọn tó ń bẹ̀rù ní Rivers whether you like it or not ó wà lára ọ̀lẹ́ni ní mo fẹ́ nu jáwá ó wà lára àwọn tí wọ́n ń bẹ̀rù ní Rivers ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹjẹ́ àwò bó ṣe lọ bọ́n ṣe gbé ọ̀pá àṣẹ fún àti bí Fùbárà bó ṣe cháàjì gbogbo wọn ṣiṣẹ́ wípé òun lè gba ọ̀pá àṣẹ yìí anytime ó tán bá sì wà wò wípé privilege ni o kì í ṣe right o mo wá wò pé bóun olóṣèlú ṣe máa ń ṣe rèé tán máa ń fi agbára tán máa ń fi halẹ̀ ọba ń gbà kan ọba ba lórí ohun gbogbo ní ṣùgbọ́n ní ìsìn olóṣèlú ló ba lórí everything in fact everything tó bá balẹ̀ tẹ́lẹ̀ lolóṣèlú balẹ̀ báyìí torí òfin ọba ò ní immunity olóṣèlú ló ní immunity ó dá ẹ bá ń tẹ̀sílẹ̀ abẹ́rẹ́ ẹjá òkú sí lọ ká sì wò bí àwọn èèyàn rẹ̀ ṣe pàdé rẹ̀ ó dùn mọ́ra ẹ̀. The national anthem. His Royal Highness. His Royal Highness Al-Haji Mujahid Dr. Gentlemen of the press, ladies and gentlemen, let me first on behalf of the government congratulate the four of you. It has not been an easy journey to get to this point. I know a lot of you have been working very hard. The appointment in terms of this recognition this evening is not for personal aggrandizement or for service. It is a call, a responsibility to help us protect life and property in your domain. I don't want you to see this elevation as another platform to create problems in your locality. It's important to us. We have the power to still withdraw this recognition, but I don't intend to do that. So I want you to be partners to the government and to ensure that we continue to succeed. I know that you're men of integrity. Support the cause of governance so that we can all succeed together. It's really a privileged position
and I'm very sure that you're going to use it to the best of the interests of your people. May again congratulate you and wish you a successful reign. Thank you, and God bless you. Hi, I'm lost of word. I'm very grateful, and we're going to work together with the Rivers State government to make sure that there is peace in my domain, and resources from my domain are brought in to contribute to the revenue base of the state and to help the development and the growth of Rivers State. Thank you very much. Odò lẹ́tí rí ẹja kó ń bẹ́ ẹja wá padà lọ sí ọ̀dọ̀ àwọn ọmọléeṣẹ́ ológun. Ìkànnú àwọn ọ̀gá wọn sọ̀rọ̀, wọ́n sọ wọ́n ní lórí ọ̀rọ̀ ti Simon Ekpa. Ṣé mọ̀ pé wọ́n sọ̀rọ̀ lórí ti Túnjí Bello, ìyẹn ń bọ̀ nínú àkójọpọ̀ ròyìn, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ti Simon Ekpa wọ́n bi ọ̀gá iléeṣẹ́ ológun Chief of Defence Staff. Òun náà bá dáhùn ó ní ìjọba Nàìjíríà ti kọ lẹ́tà sí ìjọba Finland pé kan jọ̀wọ́ Simon Ekpa fáwọn bí àwọn fẹ́ bí léèrè ọ̀rọ̀. Mo ní kílẹ̀ fẹ́ bí kílẹ̀ wọ́n náà fẹ́ mojú ajé kò ní sọ pé kó wá sọ tẹnu ẹ̀ gbogbo síta tó ti ń pàṣẹ nílùú tó lọ́ba tó níjòyè tó lóun ní Prime Minister Biafra. Mo ní yé lọ́rọ̀ kan bóyá ìjọba Finland yóò wá gbà, bóyá wọ́n gbọ́ ni, bóyá wọ́n ní gbà. Àmọ́ wòsùn mẹ́bà tẹ̀sí ilé agbára ẹja gbọ́rọ̀ lẹ́nu ọ̀gá ológun tó sọ̀rọ̀ ìkẹ́ lè mọ̀ kó sọ bẹ́ẹ̀ àkàn fọmọléètì ẹ̀. Ó yá ẹ tẹ̀sí ilé agbára bá a bá dé àmọ̀ tẹ̀síwájú nínú abala sánà wọlé. General, what about Simon Ekpa? I'm sure he's cooling off somewhere, and legal action is going to be taken accordingly. So I don't want to say much about that, but I'm happy that he has been arrested, and the federal government have actually forwarded most of the requirements to the Finnish government. So I'm sure the right thing will be done. Ó dá ẹ̀ka àbọ̀ padà náà lẹ́ti rí tí ọ̀gá ológun wọn sọ yẹn. Nígbà yẹn yáwá sáré dé Aso Rock lọ́dọ̀ ààrẹ Tinubu. Àwọn náà tẹ àtẹ̀jáde kan síta o fún ọmọ Nàìjíríà fún ọdún tuntun. Wọ́n gba ọmọ Nàìjíríà yanjú. Wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti kéde láti ṣe ìdásílẹ̀ iléeṣẹ́ kan National Credit Guarantee láti mójútó ìpèníjà táwọn ènìyàn Nàìjíríà ń kojú lórí ọ̀wọ́n gógó tó ń bá orílẹ̀-èdè yìí. Tinubu ní iléeṣẹ́ náà yóò mójútó iye owó oúnjẹ àti oògùn káàkiri Nàìjíríà. Iyán lóúnjẹ, ọkà lóògùn, oúnjẹ ní méjèèjì. Àìrí rárá òun là ń jẹ́kọ́ kẹ́nu mọ́dìlẹ̀ ní ti gúgúrú iyán. Mo ti fẹ́ mọ ọkùnrin lọ́nu. Ṣùgbọ́n láìpẹ́ yìí ni ààrẹ sọ nínú media chat pé tó bá ti dọ̀rọ̀ wípé kàn mọ́ fíksì owó ọjà àbí kàn mọ́ rẹguléètì owó ọjà pé àwọn òníbọn sí àwọn òníbọn dédé ẹ̀. Ṣùgbọ́n ó wá ń jọ bí ẹni pé iléeṣẹ́ tán dálẹ̀ nísìn ó fẹ́ mọ́ fara pẹ́. Ó sọ pé ìgbésẹ̀ náà tún máa ṣe kóríyá fún ìpèsè àwọn oògùn lábẹ́lẹ̀ nínú ọdún tuntun yìí. Gẹ́gẹ́ bí ààrẹ ṣe sọ, iléeṣẹ́ náà tí ìrètí wà pé yóò bẹ̀rẹ̀ iṣẹ́ kó tó di ìparí oṣù kẹfà ọdún 2025 jẹ́ àjọṣepọ̀ àwọn iléeṣẹ́ àti àjọ ìjọba bíi Bank of Industry, Nigerian Consumer Credit Corporation, Nigerian Sovereign Investment Agency, Ministry of Finance Incorporated tó fi mọ́ àwọn ẹ̀ka aládàáni private. Ààrẹ ní òun mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà ní àwọn ọmọ Nàìjíríà kojú ní ọdún tó kọjá. Lánàá iná lọ́dún ṣe kọjá. Ó ní ìgbàgbọ́ òun àti ìgboyà ní pé nínú ọdún yìí 2025 dúdùn lọ́sọ̀ọ́sọ pé èèyàn kì í lẹ́ni nímọ̀sán kó mú kíkan wípé ẹ léèyàn àwọn lèèyàn yín. Ó wòye pé owó epo bẹntiróòtù ti já wálẹ̀ díẹ̀díẹ̀ tí àlékún sì ti ń bá okòwò ilẹ̀ òkèèrè. Ṣùgbọ́n 30 December yẹn ó jẹ́ kí owó náírà lágbára sí torí àwọn ọmọ ìlú èbó tán fẹ́ wá Nàìjíríà náírà náà wà ná. Ó dá lọ́rọ̀ kan ṣá wọ́n ṣàti ní wọ́n ti ṣe àgbékalẹ̀ iléeṣẹ́ tuntun tí ó mọ̀ rí sí ọ̀rọ̀ oúnjẹ àti oògùn. Mo ló ti ẹ̀dá oògùn wọn fáwọn tó ń lo oògùn Nàìjíríà. Wọ́n ròyìn
original paracetamol ní ìsìn wọ́n ròyìn iye tán ń rà á. ààrẹ Tinubu tún ṣàlàyé pé àpérò táwọn ọ̀dọ́ ń béèrè fún tó jẹ́ ọ̀kan lára nǹkan táwọn ń fẹ́ lásìkò tí wọ́n ṣe ìwọ́de end bad governance nínú oṣù kẹjọ ọdún 2024 yóò gbéra sọ láìpẹ́. ó ní kó tó di ìparí oṣù kẹta ọdún 2025 ní àpérò náà yóò wáyé. ó ní èyí ṣàfihàn ìfarajìn ìjọba òun láti rí i pé àwọn kò yọ ẹnikẹ́ni sílẹ̀ lójú ọ̀nà láti gbé Nàìjíríà dé èbúté ògo. iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ yóò kéde ìlànà tí wọ́n máa fi mú àwọn ọ̀dọ́ yẹn bíi kọ́ńfàbù àwọn ọ̀dọ́ láwọn ò fẹ́ SARS ṣùgbọ́n ní táwọn ọlọ́pàá ń ṣe yàtọ̀ sí SARS ní ìsìn tẹ́ ẹ̀ búrò wọn mọ́ ní tí àwọn ọlọ́pàá wọ́n tiẹ̀ sì wà náà ṣebí nínú ẹjọ́ Ṣẹ́gun Olówó Òkèrè tán dájọ́ ọkú fún Pógbẹ́dìyẹ ṣebí ọ̀dọ̀ SARS náà mú lọ òkè kò tí 2020 kí nìyẹn náà. ó dá àṣàmọ̀ wò torí tí àwọn ọlọ́pàá ń dálẹ̀ Nàìjíríà mo ti sọ wípé ó dìgbà tán bá tún iléeṣẹ́ ọlọ́pàá ṣe dáadáa tán mọ ojúṣe wọn tán sì ń ṣe ní déédéé mo nígbà náà ni wọ́n tó kógo járí. ó dá o àníírí jù báyìí lọ nínú abala ti sáná wọlé àpẹ́ rárá torí bórúkọ rẹ̀ ṣe rí náà nu àkànsáná wọlé flash ni. ní báyìí a wà mọ́ wọnú abala tí ó mọ̀ kàn lọ abala ẹ̀yin olólùfẹ́ wa náà ni abala comment section. ó yá àyá ní pápápá ìwọ náà wá fi ohùn rẹ sọdún nínú ọdún tuntun àti ìgbóhùn rẹ o. ó yá wá gbé àwọn èèyàn wa débẹ̀ nínú abala ti comment section. ó yá first comment section for the year. mo tún kì í káàbọ̀ nínú ọdún tuntun o. àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o tó mú wa wọnú ọdún tuntun. kọ́mẹ̀ntì àkọ́kọ́ tá a pọ̀ mọ́ kàún náà ni látọ̀dọ̀ ìyá wa Dorcas Jalo wọ́n ní ọ̀gbẹ́ni Bobby you too much ọdún tuntun 2025 wọ́n tẹ lọ́ọ̀bù rẹpẹtẹ to you and àyà àkú ọdún àkú ìyèdùn inú mi ń dùn Ọlọ́run mi ó sì púpọ̀ ẹ̀ láyọ̀ àtàlàáfíà o. at Michael Kúforíjì wọ́n ní Káyọ̀dé Fáṣọlá ló kọ orin yẹn o ẹ̀gbá. àtàbímbọ́lá ó adégòkè wọ́n ní àmọ̀ àti àmọ̀là wọ́n ní ìsíkọ́tò àmọ́mọ̀là kò nítumọ̀ it is meaningless ẹ ṣe bọ́rọ̀ Nàìjíríà ṣe rí nù bọ́rọ̀ Nàìjíríà ṣe rí nù Fúlàní plus Yorùbá plus Ìgbò kò nítumọ̀. at Mike Ayọ̀ wọ́n ní ọ̀gbẹ́ni Bobby jọ̀wọ́ níbo ni agbo ilé àwọn Túfì ìwò mufti ìwò lẹ́fẹ́kọ ní Saudi Arabia pẹ̀lú níbo ni wọ́n sin placenta ibi ọmọ àwọn òpònú yìí sí ajá ti gbé jẹ. àti yàwá Dorcas Jalo wọ́n ní great job àyà for the year 2024 more to come this year 2025 àti bẹ̀rẹ̀ àti gbẹ́sẹ̀ lákàsọ̀ kínní nínú ọdún 2025 náà nù kò sí dúró ṣe ìyá wa. bẹ́ẹ̀ náà ni yàwá Riskat Adigun wọ́n ní cheese love ẹ̀rín ìtumọ̀ love náà ni happy new year gbogbo ilé o adúpẹ́ fún Ọlọ́run alihamudulilayi ọ̀pọ̀lọpọ̀ ọdún la ṣe lórílẹ̀ ìpè o láṣẹ Èdùmàrè pẹ̀lú àlàáfíà àti ìdùnnú láyìíká gbogbo wa o àmín marigaso aya especially much love to everyone wọ́n wá tẹ love yẹn sí gbogbo wa salam yóò dà fún ìyàwó Riskat mo rí yín lọ́dún yìí wọ́n tún rí yín lẹ́mìí. bẹ́ẹ̀ náà ni Àtàdéjùmọ̀ Ismaila wọ́n ní ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò bàbá Káyọ̀dé Fáṣọlá ní a kú ọdún o tí ẹ sọ pé ló kọ́ tán tí ń sáré kí mi a kú ọdún ọ̀dà èmi náà kí yín ẹ̀mí wá sọ̀pọ̀ ẹ̀ láyé àmín inshallah. Esther Adegbenro wọ́n ní ọ̀gbẹ́ni Bobby happy new year to you God will continue to strengthen you amen you are so amazing God bless you ọkọ àwa arúgbó abẹ́rẹ́ nǹkan ìyá mi yóò dá fún yín wọ́n tẹ lọ́ọ̀fù sí a wọ́n gbé popcorn náà sí. at Babapi Row wọ́n ní Arnold Schwarzenegger he was former governor of California state ẹ ṣe tẹ̀gbẹ́ wa débẹ̀. bẹ́ẹ̀ náà ni Tawakalitu Àbíkẹ́ èmi náà bọ́lọ̀ ń dúró wọ́n ní ọ̀gbẹ́ni Bobby àti àyà happy new year ẹni tí ó kọ orin yẹn ní Káyọ̀dé Fáṣọlá láti California ẹ ṣé bò ní California bò lójú ọjọ́ lọ́dọ̀ yín. at Abímbọ́lá Ilésanmí wọ́n ní late Káyọ̀dé Fáṣọlá ló kọ orin yẹn o Nigeria police ti gbé sẹ́ra mọ́ ayélálàkẹ́ iná ilé ni ọmọ ẹranko wọ́n máa ń yàgbẹ̀yìn kò sí ìgbà tí ìjọba kò ní máa fi Ògún Ṣàngó ayélálà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ búra fún àwọn ọ̀jẹ̀lú wọn Yorùbá nation no going back. at Emmanuel ọlọ́fíníkà wọ́n ní mo kíyàn ọ̀gbẹ́ni Bobby àti àyà Káyọ̀dé Fáṣọlá ló kọ orin àkọwọlé ètò ní o ìwà apàṣẹwàá tí pọ̀jù nínú Wike tírú ẹ̀ bá jẹ ààrẹ yóò máa pa èèyàn ṣeré ni mo kí Fubara pé ó kú akin ń ṣe àsìkò ọdún tuntun
ọdún àyàbò fún wa o. Love LA California, ìyẹn ará California tẹ́ wà ń bí pọ̀ o, ṣe é mọ́ra yín sá. At Adébísí Kúkú wọ́n ní Káyọ̀dé Fáṣọlá wọ́n ṣe ní ṣókí. At Hakeem apẹ̀nàọ́lá wọ́n ní bàbá IK Dairo ni wọ́n kọ́ o tí wọ́n sì tún gbé wa débẹ̀ ó dá ìgbà ń fẹ́rẹ́fẹ́ ṣùgbọ́n bàbá wa Káyọ̀dé Fáṣọlá náà kọ́ kì í ṣe IK Dairo. At Adéwùsí Adéwùmí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, Happy New Year. Personally, I evaluate your daily broadcasting and your cooperation deserves awards. Wow, you're one of the best. God will continue to inspire you more with more wisdom. Yoruba Nation is the most basic solution. From Canada, wọ́n tẹ lọ́ọ̀fù sí ẹ ṣé yóò dáa fún yín. God bless you. Ọlọ́run bá ń pọ́n yín lé. Àti àwọn Ṣọlá Ọdúnmọ́sù wọ́n ní Happy New Year gbogbo ilé o, ọdún ayọ̀ fún wa o, ìyá mi yóò dáa fún yín. At Rahim Yusuf wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àbọ̀rúbọyè o, àbọ̀yìnbọ̀ ṣiṣẹ́ àpò ọdún 2025 ẹ̀mí wa ó sì ọ̀pọ̀ rẹ̀ o. Yorùbá Nation now wọ́n tẹ lọ́ọ̀fù sí wọ́n fi pàlélé lórí yóò dáa fún yín. At Prince Gabriel wọ́n ní Mr. Bobby, I wish you a very prosperous new year. Keep up the good job. Let the Northerners do what they want to do to Tinubu because it could trigger the genesis of Yoruba Nation. Fingers crossed. Abẹ́rẹ́ àwa náà ń wòye. At Elizabeth wọ́n ní Nigeria expect human beings indeed. Yoruba people watching, I don't believe the general sir. Àwa náà ò gbàgbọ́. At Abayomi Orufai wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti Aya, Happy New Year to you both. Ó ẹ̀mí wá sí ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, àmì ẹ̀ pọ̀ o. Àti Yàwá Tolú Ìtóyìn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby nínú 2025 yìí Ọlọ́run máa bá yín ṣe ju ti àtẹ̀yìnwá lọ o. More wisdom nínú ọdún yìí, àmì o àtẹ̀yìn náà. At Lizzy Olúwagbémiró wọ́n ra káàdì YouTube 2,000 naira wọ́n rà sí wa láti Nàìjíríà lẹ tún ṣe ìnáwó tó yìí. Thank you so much, I appreciate you gan-an, nínú mi dùn. God bless you ma, God bless you. Ìyàwó Lizzy Olúwagbémiró àsọdúnmọ́dún o, àjọsọdún yìí àtúnṣe mi ẹ ṣé gan-an, mo dúpẹ́ o. Báyìí at Joseph Ìwọ́lódé mẹ́mbà wa ni wọ́n ní Káyọ̀dé Fáṣọlá ló kọ orin yẹn o. Bí pẹ́pẹ́yẹ bá jòkúta, Yorùbá ló ní èdè, Yorùbá ló ní orin tó ní ìtumọ̀ tó tún kọ́ni lọ́gbọ́n. Yorùbá Nation no going back. Ẹ ṣé yóò dáa fún yín. At Joseph Ìwọ́lódé. Bẹ́ẹ̀ náà ni at Túnjí Àgòrò wọ́n ní Káyọ̀dé Fáṣọlá, well done ẹ̀gbọ́n mi Bobby, ẹ ṣé bàbá mi yóò dáa fún yín. At Fikayo Victor wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ àgbáyé. Káyọ̀dé Fáṣọlá ló kọ orin àkọwọlé wa ò ní o. Ọ̀gbẹ́ni yẹn rí ìjà obìnrin àbẹ́ẹ̀rí ẹlẹ́nu púpọ̀ ní Wike o. Ẹnu tí Wike fi ń pe Adégún náà ló fi ń pe Adéògún o. From Indianapolis yóò dáa fún yín bàbá mi. Ìyá mi mo róhun Adébọ̀ mo róhun mú bọ̀ bí mo jẹ́ ń jò kiri èmi òjò lásán mo róhun mo rọ́mọ Àyìndé mo rọ̀là o. Wọ́n ní àtọ̀gbẹ́ni Bobby mi ọ̀wọ́n cheese mú sí lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀gbẹ́ni Bobby mi ibà pèdèpèdè Yorùbá dùn lédè lẹ́nu yín gan-an ni o. Àmọ̀ àti àmọ̀là wọ́n rò ó wọ́n á tẹ lọ́ọ̀fù sórí àmọ̀là ẹ bá ń fi lọ́ọ̀fù jàmọ̀là ẹ mọ̀ jàmọ̀ mọ́ o. At Yẹmí Ige Yẹmí dáadáa wọ́n ní èyí ga o lè jáwọ́ àgọ́ ọlọ́pàá wọ́n lọ bá Ayélálà abẹ́rẹ́ nǹkan bóyá kakúkú gbé Ayélálà sí police station àbí ntẹ́mi náà sọnù kí àwọn ọlọ́pàá kọ́dà sì tó dé kankan làwọn bàbá wa fi ń sọlé tó fi ń sọ oko. At Bùnmi Booms Krista wọ́n ní Happy New Year to you sir Ọ̀gbẹ́ni Bobby àti Àyà greetings from Egypt. Wow, bó lẹ sí wọ́n ṣèdè Arab náà ń sọ ní Egypt. Salam alaikum. At Adérẹ̀mí Adéẹ̀kọ́ wọ́n ní just separate with him for peace to reign. He needs to address his weakness that has brought shame and disgrace to his life. Ọlọ́run jí ó lè rí yọ torí bẹ́jà bá ti gbẹ tó ti kákò kì í ṣe náà mọ́. Bẹ́ẹ̀ náà ni at Felicia láti ṣe ní màtìsí ara rẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Happy New Year o, ọdún ayabo fún gbogbo wa o. Ilé iṣẹ́ Bobby yìí yóò máa tẹ̀síwájú iwájú ní ọ̀pẹ́ ibi tí ilé iṣẹ́ yìí yóò máa ré sí o. Àmì o, Olúwa yóò mú wa dé ilẹ̀ ìlérí wa Yorùbá Nation
àmì wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ sí wa, àmì àṣẹ àmì ẹ̀pọ̀. Bẹ́ẹ̀ náà ni àti Joseph Oyèkánmi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ máa kú ọdún o, ẹ bá mi kí àyá pẹ̀lú bàbá wa Káyọ̀dé Fáṣọlá ló kọ orin yìí o nípa ti àwọn ọlọ́pàá Nàìjíríà ó di ọjọ́ mìíràn ọjọ́ rí kò sọ̀rọ̀ ń bẹ̀ náà sọ. Bàbá wa Bọ́láńlé Ògúndọ́lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo kí lẹ́yìn nípa múvì Ìṣẹ́gun Olóòkèrè yẹn o ẹ ṣeun. Ṣáájú mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti talk to be actress Bíọ́lá Adébáyọ̀ lórúkọ Jésù iwájú lọ́pọ̀ ẹ̀bì tí yín á máa rí sí àmì o. ọpẹ́ mi náà tún lọ sọ́dọ̀ gómìnà Adélékè ìpínlẹ̀ Ọ̀ṣun. ọpẹ́ tí Ọ̀gbẹ́ni Bobby náà kò gbẹ́yìn rárá o. iléeṣẹ́ yín kò ní jóná lágbára Elédùmarè gbogbo ìgbà lẹ máa ń gbé wa débẹ̀. A kú ọdún tuntun a tù wá lára o, a tù wá lára o, ìgbà yìí o, àsìkò yìí o, a tù wá lára o. Ẹ ṣé bàbá mi ọ̀dà fún yín. Àrínọlá Adédèjẹ́ wọ́n ní let him go to jail with her mother. Olórí burúkú somebody ẹni tí ń gbèsè kínní lẹ́yìn nù ẹni tó bọ́mọ ọdún mẹ́tàlá sùn. Wale Kuju ni wọ́n ní Kemi Badenoch was right about what she said about the attitude of Nigeria police. Abẹ́rẹ́ wọ́n ti ń harass àwọn èèyàn lára the airport. Oyeyemi Salah wọ́n ní Abíọ́lá Adébáyọ̀ àbọ̀ Ọlọ́run adájú lórí ẹ̀ o ní sọmọnù lágbára Ọlọ́run àmì o capital àmì. Balikis Ṣófọláhàn wọ́n ní happy new year ọkọ̀ gbogbo arúgbó ọdún ìyàtú wà lára o Yorùbá nation aṣojú ẹ̀mí gbogbo wa o. Káyọ̀dé Fáṣọlá ló kọ orin tòní àmì. Oríọlá Oris wọ́n ní ibà aṣojú abẹ ní kò orúkọ àwọn olórí Nàìjíríà ní ẹja àrọ̀ catfish tí orí rẹ̀ bá ti bàjẹ́ láti orí tí wọ́n fi wá ń kó bá gbogbo èèyàn tí wọ́n fi pa ọmọ ọlọ́mọ. Oríọlá Oris from Dallas, Texas. Ààrẹ rí bẹ́jà bá sì ti bàjẹ́ látòrí gbogbo ara ti bàjẹ́ nù. Dorcas Lamidi ẹ̀wọ̀n ní bóyá ọkùnrin yẹn máa fún ìyá ọmọ ní owó ló ṣe dáàbòbò ọkùnrin yẹn ló fẹ́ ba ayé ọmọ jẹ́. Ó dìgbà tí òjò bá dá kí alábùrẹ́là tó mọ̀ pé ẹrù lòun ń gbé ẹ̀kọ́ dáadáa. Láti Amẹ́ríkà Eastern Texas ẹ mọ́ ọ̀dọ́mọkọ́lé ìbùsẹ̀ gbọ́ wọn àláwọ̀ yín. Bẹ́ẹ̀ náà ni ẹni Ọlátúnbọ̀sún wọ́n ní Káyọ̀dé Fáṣọlá ló kọ orin náà Ọ̀gbẹ́ni Bobby happy new year to you too. Yawa Tina Packers wọ́n ní Bobby have a happy safe and prosperous new year, looking to many more episodes of the show, thanks a million, thank you too from the bottom of my heart. Bayo Akíngbàlà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Mr Wisdom personified Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀ happy new year Budi ọdún ayọ̀ láwù máa ṣe wà mí o. Bàbá wa Túndé Nightingale ló kọ orin tí a fi wọlé lónìí yìí o. Mo rántí orin bàbá Túndé Nightingale ṣùgbọ́n kò sí èyí tó wà lórí mi nínú gbogbo ẹ̀. Continue to grow in grace Yorùbá nation all the way. Ẹ bá mi kí àyà o love àyà náà ń gbọ́ yín. Bàbá wa Káyọ̀dé Fáṣọlá ló mọ̀ kọ́ ṣùgbọ́n ẹ̀gbá èèyàn ìsìn bíi thank you so much bàbá mi dáadáa wọn ò ní wá yín tì. Bẹ́ẹ̀ náà ni All Stars wọ́n tẹ̀wájú wọn ní Ọlọ́run Yorùbá ohun ẹyọ kan péré ni mo fẹ́ ní ọwọ́ rẹ ní ọdún 2025 jọ̀wọ́ gba Yorùbá nation fún wa àmín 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 kí ìran mi bá lè padà sí ipò tí o fi wá sí láti ìbẹ̀rẹ̀ ayé. Ọlọ́run Yorùbá kò fi wá pamọ́ ní àgbáyé ṣùgbọ́n a kò rí ìdí jókòó lórí ilẹ̀ tí ó fi fún wa jọ̀wọ́ ṣàánú fún wa kí ìran mi má parẹ́. Èyí ni ohun ẹyọ kan tí mo lè fi sílẹ̀ di àrọmọdọ́mọ mi nítorí pé ilé làbọ̀ ìsinmi oko ọmọ tó sọ lẹ́nu ó sọ àpò ìyàkọ́ o. Kò sí ìwúrí fún ògo tí o fún wa ní àgbáyé tí a kò lè mú délé. Your best friend from Florida ọ̀rọ̀ yín wọ́n fún mi lẹ́mùsàn. Dẹ́rìn Olúsùnmádé wọ́n ní ẹ̀ka lẹ́wọ̀n Ọ̀gbẹ́ni Bobby bàbá wa Káyọ̀dé Fáṣọlá ní o ẹ̀gbá o bàbá wa All-Star ọ̀rọ̀ yín mọ́ tí kò mí. Arábìnrin Oyíndàmọ́lá wọ́n ní akú ọdún bàbá wa Ọ̀gbẹ́ni Bobby ní fi ọdún eléyìí ṣe àṣemọ́ ní agbára Èdùmàrè àmì o. Yorùbá nation no going back wọ́n wá tẹ lọ́ọ̀fù lé lórí àdúrà yín ti gbà lórí wa. Timmy Titus wọ́n ní my only one Bobby ẹ̀ka alẹ́ o Káyọ̀dé Fáṣọlá ni ó kọ o don't let them mention the name of Esu from Ogun State ẹ ṣé bàbá wa yóò dáa fún mi.
At Ìjádàre Fọlákẹ́ wọ́n ní Káyọ̀dé Fáṣọlá ló kọ orin náà. Happy New Year to everyone in the house. Bobby, ẹ ṣeun bí ẹ ti ń mú inú wa dùn, Ọlọ́run á mú inú yín dùn o. Yorùbá Nation la fẹ́ o. Wọ́n tẹ lọ́ọ̀fù sí àmì o. Àdúrà yín ti gbà o. Ìdùnnú gangan lògùn tá a fi ń pọ̀ TMB. At Ososan Àbáyọ̀mí wọ́n ní Káyọ̀dé Fáṣọlá ni ó kọ orin bí pẹ́pẹ́yẹ bá jòkúta omi ní ó fi so ìpọ̀nrí ajá kò gbọ́dọ̀ bá ẹkùn ní bùbá Ẹ̀gbá o. At Debo Ògúnbadé wọ́n ní lágbára Ọlọ́run a máa dé orílẹ̀-èdè Yorùbá láìpẹ́. Yorùbá Nation now, no going back, forward ever, backward never, never, never. At Richard Ibidapo wọ́n ní Àyìndé Bákàrè sang the song Yorùbá Nation no going back from Dallas, Texas. Ẹ̀dọ́gbọ̀n gbà mẹ́mbà wa ní torí ẹ̀ mo ṣe lẹ́ẹ̀gbà mo fún yín gbogbo máàkì ṣùgbọ́n bàbá wa Káyọ̀dé Fáṣọlá ló kọ ọ́. At Fúnmiláyọ̀ Àmọ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby akú ọdún o, ẹ̀mí wa máa ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé o àti láàyè rere àmì o. Ìkàn sí láyé lásán àti láàyè rere àgbàdúrà. Káyọ̀dé Fáṣọlá ni ó kọ orin àkọwọlé yẹn o, ẹgbà o. At All Star, one of my personal prayer for Ogbeni Bobby as you use your energy, resources, time, and your hard-earned income to gas the Yoruba land, making it brightens all over the world. Please study this symbol, minus all your pain, plus your glory. Multiply all sources of your income, divide you away from all evil. Y is equals to always end of mathematics. Your day will always end with is equal to happiness for the rest of your life. Ẹ káàbọ̀ sí inú ìròyìn Yorùbá àgbáyé ti ọdún 2025. Your best friend from Florida. Yóò dàfin àdúrà yín mathematica ni. Ó wà Ọ̀dẹ́gbàmí mathematica. Mo sì sàmì sí ẹ ṣé bàbá mi. Àwọn náà fún wa lórúkọ Yorùbá àgbáyé. Ìròyìn Yorùbá àgbáyé. Ó tún ti kúrò níròyìn Yorùbá orílẹ̀-èdè ẹ ṣé. Bẹ́ẹ̀ náà ni at Helen Ọládìpọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Káyọ̀dé Fáṣọlá ló kọ orin tí a fi wọlé sínú ètò tòní o. Ọ̀rọ̀ Nàìjíríà ti kọjá ẹkún kí Ọlọ́run yọ àwa ọmọ Yorùbá lóko wàhálà Nàìjíríà. Ire o Yorùbá Nation now wọ́n tẹ lọ́ọ̀fù sí rẹpẹtẹ. Happy 2025. Ire lẹ́lẹ́kejì ire lójú owó rí mẹ́mbà wa ni wọ́n yóò dá fún yín. Bẹ́ẹ̀ náà ni at Ọlátúnjí Ẹ̀ǹgbàràmọ́sí wọ́n ní mom famous needs to be charged for conspiracy and aiding the abuse of minors. Òótọ́ lẹ sọ torí tó bá déwájú òfin ọmọ lẹ́tọ̀ọ́ tiẹ̀ ìyá lẹ́tọ̀ọ́ tiẹ̀ ìyá ò wá gbọ́dọ̀ fi ẹ̀tọ́ tiẹ̀ kó fi ti ọmọ sí ṣòro. At Timothy Oyèdélé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby akú ọdún o, bàbá wa Káyọ̀dé Fáṣọlá ló kọrin yẹn o, ẹ mọ̀ gbà ẹgbà pátápátá ni. Àti Ìyábọ̀ Dàda wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby akú ọdún o, a ó sì ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé àti láàyè tó dára o. Ẹni tí ó kọrin náà ni Káyọ̀dé Fáṣọlá, gbogbo yín lẹ mọ̀ gbà o. Ẹ̀rọ ni Àtbọ́láńlé Sàlámì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Káyọ̀dé Fáṣọlá ló kọ orin tá a fi wọlé lónìí o, bí pẹpẹ bá jó òkúta omi ní ó fi ṣu. Salam ìdílé aláyọ̀ yóò dà fún yín, salam salam. At Stella ìyá mi dáadáa wọ́n ní Abíọ́lá ẹ ṣé púpọ̀ fún iṣẹ́ takuntakun tí ẹ ṣe o, ẹ̀yin náà ẹ̀ ní rí ohun gbé sọnù bí ó ṣe ibi ọmọ ní orúkọ Jésù. Àwọn ọmọ tiyín náà yóò rí àánú gbà ní orúkọ ti Jésù, àmín. Ó dáa ní ìrìjú báyìí lọ nínú abala ti comment section first one nínú ọdún 2025. ẹ jábọ̀ dì sọ́dọ̀ ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby. Ìròyìn tòní ogun díẹ̀ ṣùgbọ́n bá ń bẹ̀ ni ó yá ẹ bá ń ká lọ. Ó dá àwọn ẹ̀ka àwọ̀ padà ó dùn mọ̀rìn adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àyà òkàrè o, àtúnṣe àjọbẹ̀rẹ̀ ọdún yìí ni àtúnjọ parí ẹ̀ láyọ̀ àtàlàáfíà ní àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ohun yín ò ní kan nínú comment section yín lẹ́ní. Ó dá àwọn ní báyìí ẹ jókòó déédéé ẹ fẹ̀fẹ̀rẹ̀ gẹ̀dẹ̀ lónìí ọjọ́ ọdún ẹ mọ́ ẹ tilẹ̀kùn o torí àwọn ọmọ oníbáńgà tán yín báńgà wọ́n ti fẹ́ yín báńgà pa ń bi ṣé báńgà láti ẹ̀ ń gbélé tí wọ́n ṣe kínní ní ojú ọ̀run tí wọ́n fọ́n káwọn iná alẹ́ ibi máa ń fọ́n kábí iná alẹ́ gàrẹ́tà olè ó fẹ́ mu tiẹ̀ bọ̀ ìyá káàlẹ́ o ẹ dàgbà ẹni dàgbà yà olójú òyà àgbà ẹran nídìí lọ ọmọ jẹ wọ́n rántí ayé àtijọ́ bá a ṣe wọ́n kọ́ káàkiri nù tá a gbé máàsì ojú tá a mọ̀ gbowó káàkiri kò sí létà ìdé ní mọ̀dẹ́kẹ́ àti fẹ̀ a máa ń jálura wọn lẹ́wọ̀n kan ti jápọ̀ kọ́lọ̀ mọ́ jẹ́ kógun jà wá gbà tó gún dé náà mọ́ra wọn mọ́. Ó dá o ẹ jókòó dáadáa ẹ wá nǹkan tẹ́ mọ́ fi sọ̀rọ̀ àjíjà ẹ má mú ẹlẹ́rìn dòdò lónìí o ẹ má sì mú mi ẹ wá bíi Baileys ẹ wá bíi cocktail
tó kàn máa ta sírísírí fúrúùtù náà wà ń bẹ̀ kẹ́ wá brandy tí ó tajú díẹ̀ ẹ mọ̀ ṣe bí kíní jàre ó dá ṣáwà tí ẹnu bá mu tó sì wà healthy fún yín gbogbo tó bá ti wà healthy fún yín tọwọ́ yín bá ká tara yín sì gbé ó ní tí ò ní mọ́ ẹ jẹ́ kẹ́ ẹ sùn lọ́wọ́ ṣe mọ̀ pa àṣà ìsùnmọ́jú àṣà ìsùn ọdún ni ó ní kẹ́ ẹjẹ́ àtúpẹ́ lọ́wọ́ ọlọ́run lẹ́ẹ̀kan sí àtúnṣí fìlà fún orí adé ọlọ́run wẹ̀sí àbí ọpẹ́ ntàwà mọ̀ nù mẹ́tọ́ọ̀dù tí ń wọ́ọ̀kì fún àná ó dáa ní báyìí ẹjẹ́ wa mọ̀ mú níkọ̀ọ̀kan èjèèjì nínú abala àti ìròyìn àkójọpọ̀ táàmù wálẹ̀ jìn gangan ń bẹ̀ báyìí táàmù sọ̀rọ̀ púpọ̀ lórí alákọ̀ọ́kọ́ tá a kọ́ mẹ́nubà ẹ jẹ́ á lọ sí ọ̀rọ̀ ti Túnjí Bello yìí tí iléeṣẹ́ ológun tán ní òkú ni láàrin àwọn alàyè pé ọwọ́ tó bá nínú 10,000 over 10,000 àwọn ọmọ agbésùnmọ̀ táwọn pa wípé kò sí orúkọ rẹ̀ nù wọn ṣùgbọ́n ọwọ́ tó bá mo ní bó lẹ́sẹ̀ ṣe wọ́n ní ilé bó tiẹ̀ jẹ́ wípé kì í ṣe iṣẹ́ àwọn tó ní ìdí ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ àwọn aráàlú mo ní bó lẹ́sẹ̀ sọ pé kì í ṣe sẹ́yìn ibi tí mo ti ń bèrè question yẹn nìkan nú àwọn analyst security analyst dáńtàtà ló náà bá gbẹrun sí máìkì pé kì í ṣiṣẹ́ ológun lóòótọ́ mo ní kí ló dé tẹ́ fi ń sọ bẹ́ẹ̀ ẹsẹ̀ máa ní kì í ṣiṣẹ́ ológun ṣe bí ìdáàbòbò náà wà fún wọn ní rárá wọ́n ní gbogbo ohun tó bá ti jẹ́ ọ̀tanú ilé wọ́n ní kì í ṣe iṣẹ́ ológun láti mójútó wọ́n ní gbogbo ohun tó bá jẹ́ ti ọ̀tá àta wọ́n ní ó ní iléeṣẹ́ ológun torí omi torí òfurufú àti torí ilẹ̀ tán máa mójútó wọ́n ní àwọn agbófinró wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá pàápàá jùlọ wọ́n ní ẹ̀ka tán ní láti gbógun ti àwọn agbésùnmọ̀mí wọ́n ló pọ̀ gangan mo ní òótọ́ mọ̀ ní ṣe báwọn náà ní military arm of police tó ń pè ní mopo ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé military police nítumọ̀ mopo military police wọ́n láwọn dà mo ní emílẹ̀ ń bí ni wọ́n wá sọ̀rọ̀ tó pọ̀ wọ́n ní iṣẹ́ ológun kọ́ ló ní ẹ̀tọ́ láti máa mú agbésùnmọ̀mí tàbí ajínigbé tàbí kán máa dáàbò bo núùlù wọ́n ní iṣẹ́ wọn kọ́ nìyẹn wọ́n ní ọ̀tá àta làwọn máa ń sọ láti má jẹ́ kán fi ogun kán fi kó ìlú lọ wọ́n ní ṣùgbọ́n ní within the metropolis nínú ìlú wọ́n láwọn ọlọ́pàá wọ́n ní iṣẹ́ wọn ni mo ní mo lé mi ò mọ̀ wọ́n ní àwọn ọlọ́pàá ló yẹ kí wọ́n máa mójútó eléyìí kì í ṣe àwọn ológun Nàìjíríà wọ́n ní ó yẹ kí ọlọ́pàá àti ológun kọ̀yìn síra wọn lẹ́nu bodè ní láti dáàbò bo orílẹ̀-èdè dáńtàtà ló sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n iléeṣẹ́ ológun Nàìjíríà ti ní òkú tó rìn kiri ní Túnjí Bello kí ló dé tó pẹ́ tó yìí kí wọ́n tó mú àti wípé kí ló dé tí iléeṣẹ́ ológun náà tí wọ́n invite Túnjí Bello àtàwọn agbésùnmọ̀mí ẹgbẹ́ agbésùnmọ̀mí yòókù pé ẹbọ́ tàtẹ́ bá láyà tí wọ́n mọ̀ ń sọ bẹ́ẹ̀ fẹ́ gbé agbésùnmọ̀mí ṣé ẹgbẹ́ agbésùnmọ̀mí gan fẹ́ kẹ́ ẹ rá wọn àbẹ́ ìrántí ibi tán pa Osama bin Laden sí inú ihò ní bó ṣe ń ṣe iṣẹ́ láabi káàkiri bó ṣe ń ṣe tó káàkiri àgbáyé inú ihò ní sáàsì ibẹ̀ náà náà pamọ́ ẹ má expect pé Túnjí Bello ó jáde sí ẹ̀yin lẹ́ ṣe intelligence yín tẹ́ fi wà àwọn èèyàn wá ní lóòótọ́ ni dáńtàtà ń sọ ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn agbésùnmọ̀mí wọ́n ní ẹnu bọ́dà náà wà wọ́n lẹ́yìn odi lọ́pọ̀lọpọ̀ wọn ti wá wọ́n láwọn orílẹ̀-èdè míì náà ń ṣagbátẹrù fún wọn wọ́n sì fẹ̀sùn kan France bẹ́ẹ̀ náà ní intelligence míì tó tún wádìí ẹ̀ wọ́n ní Iran náà lọ́wọ́ sí mú ní báwo láti wá mọ èèyàn gangan tó wà nídìí iṣẹ́ láàbì lọ́rọ̀ kan ẹja tẹ̀sílẹ̀ agbára ká gbọ́rọ̀ lẹ́nu dáńtàtà ó sọ̀rọ̀ tó pọ̀ bẹ́ẹ̀ náà ló tún tẹnu àbùkù bá ìjọba bí wọn ò ṣe kówó lé àwọn ọlọ́pàá lọ́wọ́ wọn ní ara tó jẹ́ kí àwọn ọlọ́pàá kán mọ́ mẹ́hẹ̀ nìyẹn mo ní ṣe lóòótọ́ àbáwọn kan ní ń jókòó ti owó wọ́n ti ń wó báràkì ọlọ́pàá káàkiri ti wó ti Fálọmọ wọ́n wó ti bìkan ní Sùúrùlérè kí ló dé ibo náà fẹ́ kó àwọn ọlọ́pàá sí wọ́n wá ń yan owó fún wọn pé ẹ̀rẹ̀ wálé nígbà tẹ́ ẹ̀ bá mójútó àwọn ọlọ́pàá bó lọ́lọ́pàá ó ṣe mójútó rà kàn ń bú àwọn ọlọ́pàá náà ni o a kàn ń bú ọlọ́pàá ni o èló ni bọ́jẹ́ẹ̀tì wọn èló náà ń fún àwọn ọlọ́pàá àti pé tún wá mẹ́nubà wípé yóò mọ̀ dín agbára àwọn iléeṣẹ́ ológun kù nígbà tó bá ń lo agbára wọn lórí tí ò yẹ kán lò fún pé ogun gan ò tí ì dojúkọ Nàìjíríà pé ọjọ́ tírú àwọn nìjẹ́ yẹn bá wá ń fọwọ́ lálẹ̀ tán fẹ́ dá ogun lẹ̀ tán fẹ́ fèsì Nàìjíríà kí ni gbogbo strength tó yẹ kí iléeṣẹ́ ológun fi jà pé wọ́n ti waste ẹ̀ lórí pé wọ́n ń lé àwọn ajínigbé kan káàkiri wọ́n ń lé àwọn agbésùnmọ̀mí kan káàkiri wọ́n lé iléeṣẹ́ ọlọ́pàá ní àwọn ẹ̀ka tó
pàápàá jùlọ tó tún fẹ́ dá state police ilẹ̀ ń jọ bẹ́ẹ̀ ni kó wọn ò fọwọ́ sí wípé wọn àti ìmójútó federal gangan mo ní ṣé federal ló tún fẹ́ mójútó state police ni àbó òrìye tán ń kó fún state police wọ́n tún gba tán ń kó fún ìpínlẹ̀ nínú allocation ní ìsìn ó ti lékún bẹ́ẹ̀ náà tún gba security vote ẹ jẹ́ káwọn náà lò ó kán dá state police ilẹ̀ ẹ mọ́ fi wéra wọn ẹ bá ń tẹ̀sílẹ̀ abẹ́rẹ́ ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu dáńtàtà bá a bá padà dé a mọ̀ tẹra tẹ̀sán tẹ̀pámọ́ ìròyìn yòókù ó yẹ àròjọ mùsùlùkù ní pápá. Well, the statement credited to Defense Headquarters, I think we put it in two ways. In the positive side, I think they are talking in the right way, going by antecedents of more sophisticated global terrorists that are now gone, like Osama bin Laden. You know, at the end of the day, even with all the media hypes and host of others, he was caught in a hole in an Afghanistan village. A non-state actor remains a non-state actor. Like I've often said, you cannot compare the sophistication of bandits with that of insurgents that operated in northeastern state of Borno, Yobe and others like Shekau and host of others. With Shekau's rantings at the end of the day, even though it was an internal fight, but we still give credit to the late Chief of Army Staff, Lieutenant General Atairu Ibrahim, who used disguised intelligence where officers were planted amongst them, that they got the coding and what have you. At the end of the day, he got eliminated. So it is just a matter of time. That is why we are calling on people. We have actually is a moving corpse, because when you look at Bello Turji right away, he doesn't live a mix of people. He lives along forest areas that is rocky between Shinkapi and some villages. If it's that daredevil, if it's that sophisticated, it will have moved from Zamfara to Sokoto, Kebbi, Niger, and also of others. So we cannot even in any way compare his strength to Laku Rawa that were recently dislodged in Selame local government area, precisely Gidan Sama, as well as Tua and also others. Don't forget, constitutionally, it is not the duty of the armed forces, whether Army, Navy, or Air Force, to be involved in internal security. It is solely the responsibility of the Nigerian police. And when you observe the Nigerian police, Itato, police mobile force, was very, very strong. The Maitasine mayhem in the 80s was, it was the police mobile force that were at the forefront, even though slightly supported by the military and what have you. So most of the jobs they are doing on internal security as regards fighting and banditry, insurgency, ought to have been the job of the Nigerian police. But where are the Nigerian police today? Underfunded. Even the outposts you have in rural areas are not effective. The divisional headquarters, the area commands and what have you, courtesy of lack of funding and proper training. Today, even the sophisticated mobile police training school in Goza, Borno State, during the Boko Haram insurgency was overrun, even though it was slightly rehabilitated. It was the former IG that is now late, Tafa Balogun, that even built alternative mobile police training school in Ila Oragon, in Oshu State. All these other forces like counter-terrorism unit that wears red beret in the police and also of others, where are they? Out of the police mobile force, they carved out special protection unit, counter-terrorism unit. You've not taken care of your first wife and you are bringing the new one. So if we want to get there, let the federal government, same way they are funding the Army, Air Force, and the Navy, let it be extended to the Nigerian police. Then there are component supportive forces like other intelligence arms like DSS, we have NIA, we have Nigerian Security and Civil Defense Corps, and also other things. But to be realistic, where the structures of security stationed in most of these states like Zamfara, Katsina, Niger, Sokoto, working, this wouldn't have escalated till now. Today, police outposts are barely non-effective. Divisional headquarters, so the only things you see there is case of maybe two fighting, case of skeletal robbery and also other things. Police across the world take charge of internal security. So this is a challenge I'm throwing to the National Security Advisor, because it coordinates the security apparatus for the president. Because if the Army, Navy, and Air Force are being blamed, is it their constitutional? No, theirs is just to protect Nigeria against external aggression and intrusion. And you can see like the other military of the world does. But when you go to other part of the world, it's the police that do the internal thing. So let the, even with the police trust fund, where are they? Are they properly funding the police? Of recent, they've sold out even their barracks in Falomo, in Garki, in Jabi, and you want the police have the largest specialized courts. We have the police mobile force, counter-terrorism unit, you have the special protection unit, you have the IGP monitoring intelligence response team, you have special tactical squad, you have marine police, you have border police. To refresh our memory, I will read out some of the names of notable terrorist leaders that were taken out since January this year. Persons like Halilu Sububu, Duse Menasara Ida, Malam Saleh Umaru,
troops eliminated over 1,000 notable terrorist leaders, as well as their replacements. We eliminated also their commanders and combatants, among others. We also assure that similar fates await those parading themselves as terror leaders and commanders today. Persons like Bello Turji, take it from me, is merely a dead man walking, as he will soon follow suit many others that have been eliminated during the course of the year. The name Bello Turji has come up a number of times, and I know he's just one of those kingpins that you have had, that your agency has been working on for a while. What's the update? Yeah, the update is that since he knows we have been after him, he has been operating underground, and we are conducting shaping operations. What we have been doing of recent is we are picking everybody that is close to him. All those giving him support one way or the other, we have picked them, we have killed his commanders. It's just a matter of... Oh no, let's gbọ́ yẹn ó sì atótónu lórí ẹ̀ o Túnjí Bello tó sì ń sọ Zamfara ló ti wá tó náà sì ṣe fídíò kan gbà kan tó ní àwọn olóṣèlú mọ̀ sí gbogbo ìrìn àjò òun ṣùgbọ́n látìgbà tó ti sọ àárí intelligence kankan kó júwe àdírẹ́sì àwọn olóṣèlú tó náà mọ gbogbo bó ń ṣe pé wọ́n lọ́wọ́ sí wọ́n fẹsẹ̀ sí àmọ́ gbogbo èèyàn ti sá lọ tán ní Zamfara báyìí ó níbì kan tán ti ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹjá sáré wò ní Zamfara yìí kan náà ni lórí ọ̀rọ̀ Túnjí Bello ẹ tẹ̀sí ilé agbára bàbá paradé àmọ́ lọ sí Australia wàhálà tó fẹ́ ṣẹlẹ̀ láàrin Nàìjíríà àti Australia yìí diplomatic wàhálà ni. ó wà lẹ́wọ̀n yìí ó ìdí tí àwọn aráàlú èsèvé dúró de iléeṣẹ́ ológun láti wá gbà wọ́n lẹ́rìí wọ́n ní gbogbo wọn tiẹ̀ ti sá lọ tán ṣùgbọ́n nígbà tí àwọn ọ̀gá iléeṣẹ́ ológun ó sọ̀rọ̀ wọn láwọn kún wọn kú òun bẹ́ẹ̀ mo ní iṣẹ́ ní ID camp ní ṣùgbọ́n lọ́rọ̀ kan o wọ́n ní ogun jà wọ́n gan ní Zamfara níbẹ̀ náà ni olórí ẹgbẹ́ APC ń bẹ́ẹ̀ ó lóun ò lè lajú ńlẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀ ó ní kó òun ò rí èèyàn ké pé òun ti gbàdúrà títí pé òun ò rí ìrànlọ́wọ́ kó òun wá ké pé Mr President tó jẹ́ ọmọ ẹgbẹ́ àwọn tó sì jẹ́ olórí Nàìjíríà wípé kán dábọ̀ dákun kán má gbà wọ́n lẹ́yìn Zamfara o eléyìí tí wọ́n fìyà jẹ àwọn ó ti tó gẹ́ẹ́ ebi Minister of State Minister of Defence for State ebi Zamfara ló ti wá kí ló dé tí ò rí nǹkan kan ṣe sí àbí láìpẹ́ náà ló wá sí Zamfara tẹ́yìn yìn mẹ́sàn-án mẹ́wàá ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu olórí ẹgbẹ́ APC ibẹ̀. I hereby call on Mr. President to save the lives and properties of good people of Shinkafi local government, Jumi local government, and Sokoto with Isa, and it is part of Sabon Birni Axis. It is very unfortunate, also a slap to the Nigerian security apparatus. ó dá káàbọ̀ padà níbẹ̀ ẹja wá gba Australia lọ bó tiẹ̀ jẹ́ wípé Nàìjíríà ti kìlọ̀ wípé ká mọ́ lọ bẹ̀ nítorí ìwádìí táwa fẹ́ rí sí àyà mú tíkẹ́ẹ̀tì rẹ jáde já mọ́ lọ jáfò ní pápápá wọ́n ní Australia kìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè rẹ̀ àwọn citizen rẹ̀ pé kí náà ń wá lọ Nàìjíríà tán bá ń gbọ́ tán ń ṣe dirty December kán mọ́ bá wọn lọ o wọ́n ní kí ló dé wọ́n ní nítorí wípé ó yẹ kẹ́ ti mọ̀ ń tá fẹ́ sọ gbogbo ayé ló ti mọ̀ wọ́n ní don't go there ní ìjọba Nàìjíríà náà bá gbé iná ojú wọn pé kí lẹ mean what do you mean a sọ fáwọn ọmọ tiwa gan kán má lọ sí ọ̀dọ̀ yín ẹgbẹ́ èèyàn ọmọ Nàìjíríà bẹ́ẹ̀ bá rí visa Australia sẹ́ẹ̀ ní lọ orílẹ̀-èdè tí wọ́n pè ní orílẹ̀-èdè kangaroo wọ́n náà pọ̀ mẹ́ àwọn ẹranko pọ̀ mẹ́ wọ́n mọ̀ wá kànlẹ̀kùn rẹ̀ láàárọ̀ báyìí ibi ó ní àwọn kílódé tí Australia fi ní kàn ọmọ ìlú rẹ̀ àwọn ọmọ orílẹ̀-èdè rẹ̀ kàn mọ́ bọ́n lọ sí dirty December Nàìjíríà dirty December yẹn wọ́n ló dùn mọ̀ràn wa náà ti rí lọ́pọ̀lọpọ̀ ẹ̀yin náà rí inú lérèfé gbogbo àwọn tó ṣeré ó ní ẹ mọ̀ dé Adamawa ẹ mọ̀ dé Anambra o ẹ mọ̀ dé Akwa Ibom ẹ mọ̀ dé Bauchi ẹ mọ̀ dé Bayelsa ẹ mọ̀ dé Borno Cross River Delta Federal Capital Territory excluding Abuja wọ́n ní Gombe Imo Jigawa Kaduna Kano Katsina Kebbi Kogi Niger Plateau Rivers Sokoto Taraba Yobe Zamfara State and part wọ́n ní gbogbo ohun tán sọ fún wọn rí ṣùgbọ́n kò sí kò ń bẹ̀ mo la dúpẹ́ ilẹ̀ Yorùbá mélòó ló wà ń bẹ̀ kò tiẹ̀ sílẹ̀ Yorùbá kankan ìròyìn wá dùn mọ́ mi gan-an ni pé ṣé rọ́nà ń pa ni ṣé gbogbo ibi tí wọ́n dárúkọ ńlẹ̀ Ìgbò yìí síta tó ń gbogbo ẹ̀ wọ́n rí fọ́nrán pé wọ́n ń para wọn ń bẹ̀
wọ́n rí tí àwọn Biafra náà ṣe kinní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n rí eléyìí tí Kẹ́mi Badenoch náà sọ, àṣàdùpẹ́ àní Yorùbá lálàáfíà, kò sí state tí Yorùbá ẹyọ kan nínú gbogbo ibi tí wọ́n dárúkọ yìí. Ṣé kò sí wàhálà ní Sokoto? Ibẹ̀ ní Lakurawa wà. Ṣé kò sí ní Kebbi lẹ́gbẹ̀ẹ́ Sokoto? Ṣé kò sí ní Kogi? Ilẹ̀ Yorùbá mọ̀ ní Kogi. Àwọn náà súnmọ́ Katsina, àbí àwọn náà súnmọ́ Kwara tí àwọn Haúsá ti ń claim. Wọ́n súnmọ́ Kwara, ṣùgbọ́n èmi yọ Kogi kò ń bẹ̀, kò sí nǹkan kan Kogi. Lọ́rọ̀ kan wọ́n ní ìdí nìyí tí orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba Nàìjíríà náà tí wọ́n ṣe wá pariwo síta wípé kílẹ̀ ń sọ yìí náà bá tún dán lóhùn wípé ṣé bí NBS tó jẹ́ Nigeria Bureau de Statistics ṣe bọ́n náà gbé jáde wípé odidi 2.2 trillion naira ni wọ́n fi san ransom fáwọn ajínigbé pé tán bá jí yín gbé. Ṣé ti rárá ń tà ń sọ báyìí o. Nígbà tán sì bí ọ̀gá ológun, òun náà ní iye tán san, iye tí àwọn NBS san yẹn tán ní kínní pé àwọn dáùtì ẹ̀ pé torí àwọn ṣe iṣẹ́ kárakára lórí ọ̀rọ̀ ajínigbé tó wá dínkù. Ṣùgbọ́n Nàìjíríà náà sá ti sọ fún àwọn ọmọ ìlú rẹ̀ o pé kán mọ́ lọ o. Kí wá ní example, kí ni ìdí tí Nàìjíríà fi ní kán mọ́ lọ? Wọ́n ní wọ́n wà hostile níbẹ̀ sí àwọn àlejò, pàápàá jùlọ lórí Islamophobic, kí ló ń pè bẹ́ẹ̀, the fear of jihadists, ẹ̀rù ẹ̀sìn Islam, ẹ̀rù ẹ̀sìn àwọn jihadists. Wọ́n sì ká Nàìjíríà bó lẹ́ẹ̀sẹ̀ rí àwọn èèyàn tó ń dú àwọn èèyàn lọ́rùn. Ẹ̀yin náà ti ẹ̀ kọ́kọ́ ẹ má fojú ọmọ Nàìjíríà wòra yín nìsín, ẹ fojú ará àtàtẹ́ ẹ̀ mọ̀ ń pa Nàìjíríà rí. Téèyàn kan wá fi fọ́nrán hàn yín pé wo ìlú kan wà ní Áfíríkà, Nàìjíríà náà ń pè é, wọ́n máa ń dú àwọn èèyàn lọ́rùn báyìí ni. Ó dẹ̀ fi fídíò hàn yín, tẹ́ ẹ̀ ní sọ fáwọn fámílì kì í pé ẹ mọ́ lọ ọbẹ̀ o. Ó ṣe rí nìyẹn, ń tẹ̀yìn rò pé normal tẹ́ ẹ̀ ń live pẹ̀lú. Àní tán bá gbé ìròyìn míì báyìí tá a gbé dọ́dọ̀ ọmọ Nàìjíríà pé wọ́n pa àwọn èèyàn lọ, wọ́n ṣe wọn ìfẹ́ believe pé nínú Nàìjíríà táwọn wà yìí, torí pé kò tí ì dọ́dọ̀ yín, nǹkan burúkú ò sì nìkan yìí, ṣùgbọ́n ó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà mẹ́ẹ̀. Àwọn èèyàn wá ní èwo ni káwọn wá gbà báyìí. Mo wá ní ẹ lọ bí ọmọ Nàìjíríà ò láwọn ò lọ Australia, ẹ jẹ́ kí visa Australia kàn tiẹ̀ ní láàrin ọjọ́ kan ní àwọn fún Nàìjíríà ní visa free. Kẹ́ ẹ wòye Nàìjíríà tí ó kẹrù tí ó kọ ọmọ kóyàwó kó gbogbo ẹbí tí ó ta létà ọ̀nà pé òun ò padà lọ Nàìjíríà mọ́. Ṣùgbọ́n àwọn ọmọ ìjọba tí wọ́n gbọ́ sí wọn lẹ́nu pé náà tó rèé ṣe dẹ́tí Christmas náà rèé ṣe, wọ́n sì lò dùn ìmọ̀ràn yóò aṣáàdúpẹ́ wípé àti ìmọ̀ gbọ́ wípé àwọn ọlọ́pàá ará ṣèyàn kankan, bó ti ẹ̀jẹ̀ pé wọ́n láwọn ọlọ́pàá kan ti ń dúró ní agbègbè airport. Ẹ mọ̀ sọ́ra yín gbogbo ẹ̀yin diaspora tẹ́ lọ lé, wọ́n ní anti-fraud náà ń pera wọn, wọ́n ní ẹ mú fóònù yín wá, àwọn ó yẹ ímeèlì yín wò ní ó sì wá jẹ́bi tí ẹnu ọ̀nà tálejò ń gbà wọlé gbà jáde lẹ́túnrẹ́ dúró sí tẹ́ ara ṣe àwọn èèyàn. Dirty December ní ìsìn ó dùn mọ̀ràn àwọn èèyàn ti gba wèrè rẹ̀ báyìí. Ó tún mú owó, òun ló wà lára tó mú kí dọ́là kó já wálẹ̀, kí náírà náà lágbára sí, torí gbogbo àwọn tí ń bọ̀ wọ́n wá kó dọ́là bọ̀ wá exchange sí náírà ni. Wọ́n sì gbádùn ara wọn pẹ̀lú àwọn musician yìí. Nǹkan ẹyọ kan èso oore tí Nàìjíríà ń ṣe náà ló ń ta. Ṣé àwọn yúùtù tán wá wà ń di orin tó jẹ́ pé nǹkan ẹyọ kan tó sì ń jẹ́ kán ọmọ Nàìjíríà positively nìyẹn náà lẹ́tún wá fẹ́ mọ́ harass? Bẹ́ẹ̀ bá fọwọ́ ara yín ba Dirty December táyé ti bá yín gbà yìí, tẹ́ ẹ bá fọwọ́ ara yín bàjẹ́, tẹ́ ẹ bá fọwọ́ ara ó affect àwọn orílẹ̀-èdè kan tó yẹ pé bẹ́ẹ̀ làwọn èèyàn máa ń lọ fún holiday. Nigeria is their ayò báyìí. Nàìjíríà náà fẹ́ wá, wọ́n sì kọtí ikún sí gbogbo òròyìn tán gbọ́ pé wọ́n ń pààyàn, wọ́n ń ṣe, wọ́n sì lọ. Àwọn èèbó ń lọ gan tó pọ̀, gbogbo hòtẹ́ẹ̀lì ló kún fàyà. Kì í sàn ọmọ Nàìjíríà tó wà ní diaspora nìkan o, àwọn àlejò tí ò dé Nàìjíríà rí. Dirty December. Mo ní nígbà tí ìṣepọ̀nṣẹ́ bẹ̀rẹ̀ ó wá lékè ń ka lọ́dún yìí. Ó ń wo èmi gan lọ pé
káàgán rè é fọṣọ ọ̀dọ̀ tí wá ń lé gbogbo aṣọ tá a lè àbí tó mọ dẹ́tí December kan gbogbo aṣọ tá a lè fọ̀ ń bì ká kó lọ lé kárè fi ọṣẹ Kongi ọṣẹ stc àbí ọṣẹ st mare òwe ọṣẹ st mare òwe ìkan dára fún wẹ̀ lásán ìkan dára fàṣọ wíwọ̀ ohun tó tètè kan rí di ẹ̀rẹ̀dẹ̀ gbogbo kíjìpá mi kí n kó lọ wọ́sí machine ò lè fọ kíjìpá yóò dùn gàgàgàgàgàgà yóò dà sẹ́lẹ̀ kí n lè kó fáwọn alágbàfọ̀ àbí sọmọ dẹ́tí ṣe báwọn alágbàfọ̀ náà rè bá ní Nàìjíríà fún dẹ́tí Christmas ní tó bá ti dẹ́tí wọ́n fẹ́ fọ́ ni. ó dáa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o ẹjẹ́ àpò ń bẹ́ Ọlọ́run ó sàbàwọ̀ wọnú àwọn ọlọ́pàá Nàìjíríà lélẹ̀ táàrẹ Tinubu tiẹ̀ sọ wípé confab àwọn youth àwọn ó gbé àwọn ó ṣe dáadáa gbogbo ohun táwọn youth ò fẹ́ tọ́gà ọlọ́pàá náà sì ti sọ pé kán yé ààrẹ ọjọ́ ọ̀la yín nù bẹ́ẹ̀ bá kó gba àwọn ọjọ́ ẹ wo Ṣẹ́gun olówó òkèrè bí future ṣe bright tó wọ́n ló tún study university nínú àmọ́ tán fi sí tó ti ń dúró de ìdájọ́ ọkú ọmọ náà láyà ìgbàgbọ́ rẹ̀ ló mú láradá ó gbọ́dọ̀ jẹun tó nígbàgbọ́ tó ní lọ́jọ́ kan òun ó kó mẹ́ torí tí ò bá nígbàgbọ́ ni yóò mọ dóde kú ni pé kí lòun study university fún kó òun mọ tí wọ́n fẹ́ pa òun ni ṣùgbọ́n ara àgbàgbọ́ rẹ̀ ó fi yóò sójú ṣe pé bó ti ẹ̀jẹ̀ pé òun wà lẹ́nu nínú àfonífojì ikú òun kì yóò bẹ̀rù ibì kan ọ̀gọ́ rẹ̀ àti ọ̀pá rẹ̀ wọ́n ń tù mí nínú ìwọ̀tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú ọ̀tá mi náà wọ́n jọ Psalm 23 ni mùsùlùmí mi gan mọ̀ ó ní ìgbàgbọ́ ó fi ìgbàgbọ́ kún Ọlọ́run sì gbà á ó gbà fún ó sì sáámi sí ó sì yọ jáde yunifásitì rẹ̀ ó wúlò fún ara ọjọ́ ọ̀la yóò ṣe dáadáa ara ògo Nàìjíríà ní Ṣẹ́gun ó dá ẹ mọ́ dààmú àwọn ọjọ́ ọ̀la yín mọ́ a mọ̀ páwọn youth kan náà ní lọ́wọ́ wọn dí ẹ̀rú ẹ mọ̀ gbọ́ ẹ̀rì wọṣẹ́ ẹ̀rì ṣe kinní kan àwọn kan ní fi orí olórí ṣògùn ó àwọn tá a fẹ́ kẹ́ ẹ mọ́ mú nìyẹn ẹ fa àwọn tí ń ṣiṣẹ́ lẹ̀ àwọn oníyàwóyàwó náà ọgbọ́n tẹ́ ẹ lè fi mú wọn wá ẹ mọ̀ kàn mọ́ harass gbogbo èèyàn kẹ́ ẹ rò pé gbogbo youth ní yàwóyàwó yóò ba ìròyìn Nàìjíríà jẹ́ sí ni ṣé Kẹ́mi Bádénàkì ò wà ṣé kò jàre yín báyìí àbí kan kọ́ la mú wá fún yín lánàá kò mọ̀ pé wọ́n mọ̀ pé celebrity lẹ́ni ẹ wọ́n mú wọnú ibẹ̀yìn ò tí ẹ̀ jọ station lójú tèmi wọ́n mú wọnú bẹ̀ mẹ́ntẹ́ ẹ mú àwọn eégún mọ́ ní èèyàn ò mọ́ tẹ́ẹ̀tì ẹ̀ fi ẹlòmíì gan bóyá ní ọlọ́pàá mi ìdásẹ̀ yìí Tinubu mọ̀ lọ́jọ́ tọ́wọ́ máa sí èèyàn mu kí ló máa ń ṣe wọ́n báyìí náà respect is reciprocal ẹ̀ǹtẹ́ ẹ fẹ́ mú tẹ́ẹ̀tì rí tí ẹ̀rí ò tí ì sí pé ẹ̀ka nǹkan burúkú mọ́ lọ́wọ́ ẹ respect ẹ̀ kó náà lè respect yín tó fi bá là kalẹ̀ táwọn ọ̀gá yín ní bá ní kẹ́ ẹ ṣe àmọ́ páwọn youth náà ní lọ́wọ́ ṣùgbọ́n ẹ̀yin náà bá ń lẹ́ ẹrù lẹ́dìjì ṣèjìká ẹrù town council àmọ́ wí tí a ó ẹ̀ ń bá létí kó gbọ́n tí ẹ̀mí ń sọ fún ìjọ ó dẹ̀ já kó ń bẹ́ kà mọ́ pẹ́jù báyìí lọ́rọ̀ kan àmọ́ wo ẹni tí ó gbọ́ràn síjọba wọn lẹ́nu bóyá àwọn Nàìjíríà ò ní lọ Australia ẹ gbọ́ bẹ́ẹ̀ bá rí visa Australia nínú gbogbo tí ń ṣẹlẹ̀ Nàìjíríà sẹ́yìn ní lọ ó dà ẹ já kó ń bẹ́ jà tó bá sì jẹ́ pé Australia náà wọ́n mọ̀ fẹ́ fi ṣe sùtà Nàìjíríà ni ó kù wọ́n ó kù Ọlọ́run a jẹ́ pé bí Nàìjíríà náà ṣe dìde lòdì sí wọn yẹn ó dáa bẹ́ẹ̀ ní ẹjẹ́ sáré dé Ukraine jàre ọ̀rọ̀ kan mọ̀ ṣẹlẹ̀ wọ́n ní lónìí jẹ́ o ẹni abẹ̀lọ́wọ́ ẹ̀ ní ọjọ́ 1st ọdún gangan náà ni wọ́n fẹ́ ti supply gáàsì tó ń gba Ukraine láti ó ń wá látọ̀dọ̀ Russia mo ní mo tiẹ̀ kọ́kọ́ ń wò pé àwọn méjèèjì ń ja ogun kólekóle báyìí tán para wọn ẹ sì tún jọ ń ṣe business àyà bá bú ẹ̀rìn ó náà ń tara wọn mo náà ń tara wọn lóòótọ́ mo níbẹ̀ business tán jọ ń ṣe òyìnbó mọ́ respect agreement wọ́n ti jọ buwọ́lù kógun tó ṣẹlẹ̀ nínú ogun náà sì rèé wọ́n máa ń respect agreement ara agreement ogun ni wípé mọ́ ju àdó olóró sí residential area ṣùgbọ́n ti wá kọjá bẹ́ẹ̀ báyìí ó ti kọjá bẹ́ẹ̀ bọ́ọ̀ tí ẹ̀ fẹ́ ju gan
àdó olóró gan rè ń balẹ̀ ní residential area. Lọ́rọ̀ kan wọ́n ní orílẹ̀ Ukraine ti fòpin sí ìrìn àjò gáàsì tó gba ọ̀dọ̀ rẹ̀ kọjá lọ sí àwọn orílẹ̀-èdè Europe yòókù láti Russia o. Wọ́n ní èní gan ni wọ́n fòpin sí àdéhùn tí ó jẹ́ pé ní náà ni ó expire. Wọ́n sì láwọn ò fẹ́ renew rẹ̀ mọ́. Wọ́n ní ìgbà ìjà dé lórí dòwe o. Wọ́n láwọn ò lè máa pretend bí ẹni pé kò sí jà àbí kí ni láríjà ìbáṣepọ̀ àti business venture tàbí àwọn èjì ń rówó lórí rẹ̀ tọ́jọ́ ń ṣe ṣùgbọ́n tí wọ́n tún ń kó owó náà padà sí ọjà níbi tó ti ń ta nǹkan ogun láti rè mọ́ fi ràdó olóró tán tún wá ń dojú kọra wọn tán para wọn. So make sense lọ́dọ̀ tèmi kò make àyà gbọ́ kò make sense lọ́dọ̀ tiẹ̀ náà. wọ́n ní ìdí nìyí tí orílẹ̀-èdè Ukraine fi sọ pé ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. wọ́n ní títì pátáwọn ó ti kíní wípé yóò tún jẹ́ kí ara ní Russia. Mo ní Russia nìkan kọ́ lára ó ní ara ó ní ẹ̀yìn náà torí odidi $800 million náà sọ wípé Ukraine ń rí látara ìbáṣepọ̀ yìí. 40% nínú 100% gáàsì tí Russia ń supply fún gbogbo orílẹ̀-èdè Europe àtàwọn orílẹ̀-èdè míì wọ́n ní 40% ó fẹ́ẹ́ kù díẹ̀ kò pé ìdajì ó kù 10% kò pé 50. wọ́n ní orílẹ̀-èdè UK ló ń gbà sọdá lọ sí àwọn bíi Austria àwọn orílẹ̀-èdè Europe. ṣùgbọ́n ní ìsìn ẹ́ẹ̀dì gbogbo wọn tán ń sáré kìtàkìtà tán ń sá lọ sí Áfíríkà. kí ni yóò kẹ́yìn ààyè kìròbò pẹ̀lú sarah Áfíríkà ní ó kẹ́yìn ààyè. Áfíríkà ní ó kẹ́yìn ààyè wọ́n ń sá kìtàkìtà rí Áfíríkà wọ́n fẹ́ wá ojútùú sí ọ̀rọ̀ yìí. Nàìjíríà wà lára wọn torí ẹ̀ lèmi ṣe mọ́ tẹnumọ́ wípé Russia ò lè fojú ro ewo Nàìjíríà. Lọ́rọ̀ kan wọ́n ní the only option tán ní báyìí the only option tó kù tí 60% ìyókù tó ń gbà jáde torí economically wọ́n reduce power Russia whether we like it or not. Russia ó kan ìdí nínú iyọ̀ lẹ́yìn tó gbìn bá parí torí wọ́n lè mọ́ wà relevant mọ́ economically ó lè pẹ́ kán tó gẹ̀ẹ́tì ara wọn torí wọ́n náwó wọ́n nára wọ́n ná ẹ̀mí wọ́n ná time nínú ogun yìí. Kíkéré labẹ́ kéré kìí ṣe mímì fàdíyẹ nítorí àwọn tó wà lẹ́yìn Ukraine ó yẹ kí Russia ti pa Ukraine rẹ̀ bí ìbá ṣe tàwọn tó wà lẹ́yìn. Nítorí ẹ̀ náà ló tún wá fún Ukraine nígboyà wípé àwọn ò fẹ́ $800 million táwọn rí lọ́dọọdún látàrí kìíní ọ̀tá àwọn nìyí àwọn fẹ́ kúkú declare yín pátápátá gẹ́gẹ́ bí ọ̀tá. Ẹ lè mọ́ pa owó lára àwọn kẹ́ẹ̀tún mọ́ fi pa àwọn lára. Òun náà ni Ukraine ṣe wá ní àwọn wá ìrànlọ́wọ́ àwọn síbòmí. Gáàsì yín náà ẹ ti pàtó rí yóò affect Ukraine náà àwọn náà ti wá bòmí ìtàn ti mọ̀ rí gáàsì báyìí. Lọ́rọ̀ kan yóò bá Russia náà ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí ogun bá parí ni. Àwọn ará yòókù ti wá ń sá kìtàkìtà wọ́n ti ń wábi tán wà gáàsì sí wọ́n ń wá wọ̀rọ̀ kọ̀tàn fẹ́ fi ṣàdá ẹ̀ rí pé olórí ìjọba orílẹ̀-èdè Germany ó wá sí Nàìjíríà láìpẹ́ yìí ara ẹ̀ ni. France náà ti ń ṣe gàlégàlé tẹ̀lé Nàìjíríà gáàsì gan wà lára tán ranjú mọ́. Italy náà láìpẹ́ yìí wọ́n jọ ní ìbáṣepọ̀ pẹ̀lú Nàìjíríà. Ẹ sì mọ̀ pé Níjẹ̀ ní Nàìjíríà fẹ́ gbé gáàsì gbà tẹ́lẹ̀ kó tó di pé ológun gbàjọba. Ṣé ọ̀tá tó wá fẹ́ gbóúnjẹ lẹ́nu èèyàn ṣé èèyàn fojú rẹ̀ wò ó? Yorùbá ló sì lọ tán bọ̀ wọ́n ní ẹni tí kò ní jẹ́ ayọ̀ àmọ́ ṣe kí ni àmọ́ dákà àti ẹ̀mú ń jẹ ni. Ṣé Russia fẹ́ dá ọkà Nàìjíríà ọ̀nà wo lẹ́rò pé Russia lè fi dá ọkà Nàìjíríà torí bí Ukraine ṣe fẹ́ ti pọ́ǹpù ìbáyìí tán fẹ́ kó gba ọ̀dọ̀ wọn kọjá kì í ṣe owó kékeré ni ó ná Russia in fact kì í ṣe ọdún méjì ọdún mẹ́ta ni ó ná wọn láti tún rè build gáàsì mi láti lọ build gáàsì mi. So nídìí èyí bí ìgbà tí Nàìjíríà fẹ́ gba ìjẹ Nàìjíríà sì kọ́ ló ní kógun ṣẹlẹ̀ láàrin Ukraine àti Russia ṣùgbọ́n inú Russia ò ní dùn sí àwọn ibi tí àwọn yòókù sí Russia tí ò fẹ́ kí Ukraine join NATO nínú rẹ̀ ó wà dùn pé àwọn orílẹ̀-èdè kan ẹ sì mọ̀ pé ààrẹ Tinubu péde kan gbà kan kọ́kọ́ wọlé wípé kí ló kan àwọn pẹ̀lú anybody pé àwọn ready láti face anything pé wọ́n dárúkọ Russia nígbà náà pé kí ló kan àwọn pẹ̀lú ti Russia pé this is a competition. Òótọ́ ọ̀rọ̀ náà sọ lóòótọ́ ṣùgbọ́n wọn à lo diplomacy. Wọ́n
wọ́n á mú country yẹn sínú abẹ́ ti gbàgbé ní nígbà tá ààrẹ kọ́kọ́ dé tó ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ gas àbí nǹkan tó débẹ̀ náà ti ń fi campaign wọ́n sàsán gbà kan. Okay, please spare some of the expenditures of going to space to invest in a pipeline that will give you gas in Europe. I don't care what Russia will say. I want to compete. ṣé náà ti rí báwọn ẹ ti gbọ́ wípé president yín èmi ló kàn ń wájà náà rè é tẹnubá Russia ọ̀nà fẹ́ compete sàn Russia ò ní sọ di nǹkan Russia ti wá wà níjẹ́ ìbáyìí lẹ́yìn kùlé Russia ti wà lẹ́yìn kùlé yín báyìí lẹ́fẹ́ competition tí ààrẹ sì mí ní lórí gáàsì ní ẹ má fẹnu ara yín kó bára yín àbí o nígbà táwọn ọmọ tún wá mọ́ tún ju fúláàgì ó tún jẹ́ fúláàgì Russia náà tún jù wọ́n ní kí Russia wá gbàjọba lọ́wọ́ mo ń sọ fún yẹn fojú kékeré wo kínní ààrẹ tí ń sáàkiri lọ sọ́dọ̀ France ẹ rò pé wọ́n àmọ́ tí ń ṣe wọ́n láti fẹnu kó skibọ̀. ọ̀kan àmọ́ òtọ́rọ̀ ogun lẹ́sìn o torí tó fi lè mú Ukraine ní àwọn ògbà kí gáàsì gba ọ̀dọ̀ àwọn mọ́ àjẹ́ wípé gbogbo àwọn tí Russia ń supply ní Europe wọ́n ti fún wọn ní green light nìyẹn wípé a ti rí bòmí Russia ó sì mọ̀ rò pé tán bá tì í tí Ukraine bá tì í ìyà ó jẹ Ukraine yóò tún jẹ àwọn orílẹ̀-èdè yòókù ṣùgbọ́n kí Ukraine tó lè gbégbèsè pò máa tì í àwọn orílẹ̀-èdè yòókù ti wá wọ̀rọ̀ kó fi ṣàdá torí ẹ̀ mo lè sọ wípé economically ìyà ń jẹ ọwọ́ ń dun Russia náà. Ó dẹ̀ já kó ń bẹ́járe ìròyìn ti Nàìjíríà gan àti kàtẹ́já wa tara ṣàṣàdé inú stúdíò lọ́dọ̀ bọ̀dà bàbá Fẹ́mi Òjùdù táwọn èèyàn ń náwó àbùkù sí wípé kò wà lóyà àti wípé ọ̀dàlẹ̀ ni lọ́dọ̀ ààrẹ Tinubu nítorí pé ó ń pe ìpè wípé ààrẹ Tinubu ò ní nǹkan kan tán fẹ́ ṣe fún Nàìjíríà gẹ́gẹ́ bí pírẹ́sídẹ̀ǹtì pé ẹni tó ń bá ṣiṣẹ́ rí ìyẹn Professor Ọ̀ṣínbàjò ó lòun ló lè tún Nàìjíríà ṣe. Lémi ò tí ì gbọ́ àjọ fìtí ara wa gbọ́ ní ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹ jẹ́ á gbọ́ bí ọ̀rọ̀ náà ṣe lọ bá a bá padà dé a wà dé ọ̀dọ̀ Wike. Some would think that you betrayed Tinubu. Yeah, that's their cup of tea. You know when the news started. Yeah, some of them even said he was the one feeding me, that he was the one who made me, he was the one who did this, who did that. Look, Tinubu has always known that I'm an independent person. So when you guys went to him to contribute to the founding of the news, yes, what was the deal? Well, I never knew him until that moment. We got to know him through Chris Mama, the former journalist who was an aide to, who later became an aide to Atiku. So he was the one who introduced us, and he said he loved our stance against Babangida, against Abiola asking us to go and apologize and that kind of that. Oh, he would love to invest in us. And like many other investors, invested in us, and we became friends. You know, we became allies. You know, I mean, if anything comes up, you come in and seek my opinion. He will tell you that, Femi will tell you straight. He will tell you the way it is. In fact, let me give you a little story. I think in year 2000, was it year 2002 or 2001? I went visiting him on January 1 with my two sons. You know, one of them is a lawyer and the other is an accountant. And we just walked in there and he came down and one of the boys just shot his hand to shake him. I said, is that the way you are going to greet me? I'm the governor of Lagos State. And the boy said, and so what? You want to knock my head on the ground because you are governor? He said that to him? He was 5, yes. I said, I'm a Babani. That's his father's son. You know, that kind of, just to tell you the way he perceives me. Àrùn tí bàbá Fẹ́mi Òjùdù tí wọ́n sọ rèé o tó máwọn èèyàn máa sọ wípé sì ṣe báyìí sí bọ́ sórí tẹlifíṣàn ẹ tún sọ̀rọ̀ báyìí ọmọ ọdún 5 pé wọ́n ní wọn tọ́mọ wọn dáadáa mo ní kí ló kàn yín bẹ́ẹ̀ ó bá ṣe wu èèyàn ló ṣe mọ́ tọ́mọ rẹ̀ wọ́n níbo lọ́mọ ọdún 5 ó ṣe rí mọ́ sọ fún nígbà tí ààrẹ jẹ́ gómìnà lẹ́kọ̀ọ́ pé ṣé ó fẹ́ kí n forí lálẹ̀ fún ọ kí n tó kí ọ ni wọ́n ló nawọ́ sí ààrẹ ṣùgbọ́n bó bá ti ṣẹlẹ̀ wọ́n ní sọ yẹ kí bọ̀dá yìí náà wàá mọ̀ tún fi ṣe yànga lórí tẹlifíṣàn ẹ̀ka ń wò yìí bá Professor Ọ̀ṣínbàjò ṣiṣẹ́ wọ́n sì wà lára àwọn tí wọ́n ṣiṣẹ́ fún Ọ̀ṣínbàjò tán fẹ́ kí Ọ̀ṣínbàjò wọlé nínú ẹgbẹ́ APC pé wọ́n ti ẹ̀fẹ́ rí iyán ìmí lókàn láàtàn ṣùgbọ́n làwọn èèyàn wá ń pàkíyèsí wọn sí láàárọ̀ ọ̀rọ̀ míì tán sọ náà ní ilé ìròyìn Tribune náà la gbọ́ tí Tribune ní rìpọ́ọ̀tì ẹ̀ wípé wọ́n ní
ó tẹ́ àwọn lọ́rùn kí Ọ̀ṣínbàjò kó wà lórí oyè kó jẹ́ òun ni ó jẹ́ wọ́n sì sọ ni o kò tí ì ju 18 hours lọ tí Tribune gbé wípé wọ́n ní ó pé àwọn yóò sì dùn fún Nàìjíríà kí Ọ̀ṣínbàjò kó jẹ́ president torí opportunities pọ̀ ń bẹ ju kí èmi ló kàn wá ń bẹ lọ. Wọ́n ní bí bá ṣe táwọn ò bọ́n ṣe mọ́ wọ́n ní kì í ṣe pé bóyá àwọn ń jà wọ́n nígbà tí Ọ̀nànúgà ṣe wedding ọmọ rẹ̀ ní last week wọ́n láwọn wà ń bẹ pé ó ti ẹ̀yà àwọn èèyàn lẹ́nu pé àwọn lè wá pé kìnnìkan mo níyà wọ́n sì ní kí ìsáwọn nìkan làwọn ò ṣe fi taratara bá ààrẹ Tinubu ṣe wọ́n ní Arẹ́gbẹ́ wà nú àwọn gbogbo ní atẹ́lẹ̀ nǹkan ẹ̀ dárúkọ Arẹ́gbẹ́ gbogbo èèyàn ló ti mọ̀ ṣùgbọ́n lọ́rọ̀ kan wọ́n ní àwọn ò bá ààrẹ Tinubu jà wọ́n sì ní kàkà tí wọ́n làwọn náà ti sacrifice fún Nàìjíríà rí mo ní ó dá wọn ó jíṣẹ́ yín fún ọmọ Nàìjíríà ẹgbọ́ ẹ̀yàn ọmọ Nàìjíríà wọ́n ní àwọn wà nù ara àwọn tó sacrifice fún yín nígbà Abacha wọ́n wá ń sọ wọ́n ní kàkà tí àwọn ò fi wà lóyà sí èèyàn kan at the expense of orílẹ̀-èdè àwọn wọn ní rárá wọ́n ní Nàìjíríà làwọn wà lóyà sí. Not quarrel. It's not about quarrel. It's about at a point in time, our vision, taking different routes. That's all. It's not a personal thing. I'm just coming in from Lagos. I went to attend the wedding of Ogbeni's son, daughter. Ogbeni is the chief media person to Tinubu now. And that's your man. And that's my man. I was best man at his wedding. So people were seeing me and they were saying, we never knew you were going to be here. Yeah, thank you for coming. I said, what do you think? You think we were boxing each other? It's almost on every page is here. Yeah, buy your Ogbeni. Yeah, so it's not personal. Nothing about that is personal. For me, loyalty to friendship, it's on a lesser scale to loyalty to country. Whatever I have to do that will uplift 200 million Nigerians, that will make Nigeria respected in the Committee of Nations, that will make us live a good life. I can sacrifice my family for that. Of course, that was exactly what I did when I fought Abacha. I sacrificed my family. My wife, I was newly married, and I was running out of the country, coming back, going to jail, being arrested. My wife was all over the town. That is a sacrifice. My children were young. Again, why did I do that? I could have lived a much more comfortable life, going around collecting money from people, buying fine cars, going home to sleep after the day's job. But no, I knew that I had to do something to rescue Nigeria from the military. That was why I went into all that I went to. Is that stop the kind of destruction they were unleashing on Nigeria. Now we have democracy. The challenge of democracy now is a challenge of development. We need to have journalists who can also fight that battle. People will look at the budget, analyze it thoroughly, and tell the world that this can work, this cannot work. What kind of economic option are we choosing that make people very poor today, that make people not being able to buy their medication, that make more people are getting homeless, more people are going hungry, people are giving birth to children, and their father and mother cannot afford baby formula. A good baby formula in the market now is about 30,000 naira, and the baby will eat it for 3 days. And if you put a man on 60,000 naira minimum wage, and that 60 naira is just barely enough to feed a baby for 6 days. So how realistic is that? Now coming here, living in Lagos, I had to buy fuel of 100,000, 110,000 naira to feed my car. 2 years ago, I'll feed that car with 16,000 naira. So for me now, $1 million naira is just equivalent to 100,000 naira now. So these problems have to be solved. And it's an agenda we have to put before journalists in Nigeria. You can't just look on and watch this happen without posing a challenge and just allow things to go the way they are going. Ó dáa ọ̀nà ilẹ̀ ti rí yẹn o ní pápá àpẹjẹ́ adé rivers àròjọ́ musolókun o ní ọ̀dọ̀ ti Wike tá ń lọ ìrọ̀ pọ̀ ń bẹ̀ gan ni o nítorí Wike bígbà tó yin ara rẹ̀ ń bọ̀ lẹ́sẹ̀ ni o wọ́n ní Wike sì máa fojú aṣíwájú gbolẹ̀ yẹn aṣíwájú Tinubu wọ́n ní ọmọ Nàìjíríà wọ́n bẹ̀rẹ̀ pé irú ilẹ̀ wo ló fẹ́ fojú wọn gbó sẹ́lẹ̀ dún ní ilẹ̀ amọ̀ ni àbí wọ́n ní ó lè jẹ́ lára àwọn ilẹ̀ tí Wike ń jágbà káàkiri ò tán fẹ̀sùn kàn pé ó ń jágbà káàkiri l'Àbújá o wọ́n ní ara ẹ̀ ní ó fojú èmi ló kàn gbò wọ́n ní èpè ní Wike ń gbéra rẹ̀ sẹ́ lọ́dún díẹ̀ sẹ́yìn nígbà tó ń búra fún olóore rẹ̀ Peter Odili níwájú kámẹ́rà pé tóun bá fojú olóore òun gúngi kóun kú kílẹ̀ lanu kó gbéhùn mi mo ní politician bóyá ó ti lá nǹkan tẹ́lẹ̀ ẹkùn kó tó sọ̀rọ̀ yẹn ẹ̀yìn ń kà á sí ṣùgbọ́n ó jẹ́ ohun ìyàlẹ́nu pé iwájú kámẹ́rà náà ní Wike padà sí tó wá dẹ̀jà tó ní òun ò ṣèlérí mọ́ òun ò mọ ọ̀ràn tí ìgbà tó ń ṣèlérí ẹ jẹ́ ká gbọ́ bó ṣe sọ̀rọ̀ ńgbà náà bẹ́ẹ̀ náà látún mú fọ́nrán bíi tí ìyàwó Goodluck Jonathan tó ti gbà kan jẹ́ president yín rí Dame Patience níbi tó ti fa Wike
lé Peter Odili lọ́wọ́. Tá bá wá padà dé á ṣe wá mú arákùnrin kan tó mọ gbogbo bí ọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀, tó mọ ìpilẹ̀ṣẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ yìí, tóun àti Wike tọ́jọ́ fẹ́ẹ́ wà lẹ́gbẹ́ ńgbà náà ṣùgbọ́n tí Wike ti jù lọ nínú ipò báyìí tó wá sọ̀rọ̀ yóò yé wa tó bá sọ báyìí. Ẹ bá ń tẹ́sí ilé agbára àròjọ Mùsùlùkùn. I was told that my name has been removed in the list. So I ran down to government house. Then she had finished her own lunch. I left the husband. I was entering the vehicle. I said, Mommy, I'm finished. She said, what happened? I said, I removed my name. She ran back straight to the husband. So what happened? The husband said, what is the problem? My son said, I removed him. He said, who removed his name? At that time, secondaries are left. Then the husband now called the security at the gate, stop secondaries to come back. As secondaries came back, that was how I went back as second time chairman after second time chairman. For me, I can't talk about my growth without mentioning her. I've been around that particular day, saved my career in politics. You know, once you leave office, everyone's leaving you. And so that was how I grew from there to become what I am today. Any day that I will make Dr. Lee and his family to cry, God, don't allow me to grow. These people suffered blackmail, everything. Because of some people like us. Sir, I want to tell you today. I want to tell you today before people here. I will never be alive to make you cry on your wife. I will never do it. So today, I've handed you over to your people, Rivers people, and especially to our father that is here, who has mentored all of us, who has brought all of us. And we pray God Almighty to keep him alive, to reap the fruit of his labor. So to Wike, I hand you over to your father. First of all, it's quite unfortunate that the former governor of Rivers State, who is the Minister of FCT, is abusing the former governor of Rivers State, who believes the pillar of democracy in Rivers State, Sir Dr. Peter Odili. You are aware, and Nigerians are aware, that the FCT minister served as a local government chairman under Dr. Peter Odili. And indeed, there was a Thanksgiving service held in a Catholic church in Port Harcourt where the FCT minister told the world and Nigerians that he will not betray Justice Mary Odili and the husband, Sir Dr. Peter Odili. That if not for Justice Mary Odili, his political life wire had been cut short for him to go back a second term as council chairman. That he was in the government house, they have removed his name. He met Her Excellency on her way going out, and the woman said, what is the problem? He said, they have removed my name as a candidate of PDP for chairmanship of Obia local government. The woman said, no, let's go back to meet my husband. Then and then, the former governor, Sir Dr. Peter Odili, immediately called the party chairman, President Second, to please immediately state the name of your Wike as a candidate for that election. You are also aware that Wike has praised Dr. Peter Odili and the wife severally on national television. Any day I betray you, let me don't wake up the next morning. He now see that yes, Wike is from our local government, but officially I want to also apologize to His Excellency Dr. Peter Odili and the wife, Honorable Justice Mary Odili, for that embarrassment on Sunday. Òun náà lẹ́ ń gbọ́ yẹn ara àwọn tí ò ní opportunity láti bá Wike láti ní irú ìdàgbàsókè tí Wike níre o tán wá ń bá bẹ̀bẹ̀ báyìí torí kó mọ̀ bá ọjọ́ ọ̀la tí wọ́n jẹ́. Òun náà lẹ́ ti gbọ́ yẹn wọ́n ní Wike gúùfù gan torí ní Sunday yìí ní jọ̀wọ́nù ìjẹrin kọ́hún náà ni Wike jáde tó ní ọ̀rọ̀ fún gànà dọ́dọ̀ ọ̀hún pé wọ́n ní sóun ti gbọ́ amúròyìn yẹn wá fún yín tó sọ̀rọ̀ sí Peter Odili yànmọ̀yànmọ̀ lẹ́yìn ìgbà tí Peter Odili ò dárúkọ rẹ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ tí Peter
Peter Odili sọ ó taba nítorí wípé ìyẹn sọ fún Fubara wípé ó kú iṣẹ́ takuntakun ó sì yin àwọn ọmọ Rivers State àwọn ọmọ ìpínlẹ̀ rẹ̀ tí wọ́n dúró ti Fubara tí ò jẹ́ kí èèyàn kan kó wá sọ Rivers State di estate ẹ̀ ìyẹn Wike náà ń bá wí ṣùgbọ́n wọn àdárúkọ Wike ṣùgbọ́n Wike ò wá fi èṣù bẹ̀gbà ló ń bá dárúkọ wọn ní tààràtààrà torí ẹ̀ ló ṣe wá tanu bá ìyàwó wọn wípé òun fi ṣe governing head of governing council ọmọ wọn náà òun fi ṣe adájọ́ ó ṣàárò gbogbo ẹlẹ́jọ́ dàálẹ̀ òun náà wá ń sọ náà wá tú fọ́nrán rẹ̀ jáde pé bí wọ́n bá ti gbàgbé ó yàgbẹ́ lọ́jọ́ sí èèyàn kan ló kó àwọn òmù ọ̀ràn tí pé nígbà tán fẹ́ lé ọ̀dànù tán yọ orúkọ rẹ̀ kúrò nínú ìwé iye àwọn tán fẹ́ dìbò fún lọ́jọ́ sí nígbà tó ń sáré kiri ìyàwó Peter Odili òun jẹ́ gómìnà ńgbà náà tí wọ́n jẹ́ chairman local government pé wọ́n yọ orúkọ rẹ̀ kúrò nínú àwọn tó yẹ kán dìbò fún ẹni tó help rẹ̀ rí pé ó yá nìṣó lọ́dọ̀ ọkọ mi tó jẹ́ gómìnà ńgbà náà wọ́n sì tún ẹsà ti rí ibi tán ìyàwó Jonathan ti fà lé Odili lọ́wọ́ ṣùgbọ́n lọ́rọ̀ kan òun náà ló fẹnu ara rẹ̀ ṣèlérí wípé ọjọ́ tóun bá ti sọ̀rọ̀ àlùfàǹsà sí wípé kó ṣe kí ni kó ń kú ó sì ti jáde sí iwájú kámẹ́rà ó ti sọ sí bóyá yóò wá lọ bẹ̀bẹ̀ létà àti ìmọ̀ ṣùgbọ́n gbogbo ń tẹ̀lé mọ́ rí lọ́dọ̀ àwọn olóṣèlú náà nù o ẹ mọ̀ fọ́ àwọn olóṣèlú lẹ ti lè rí. òun náà lẹ ti rí yẹn ó dá ní pápápá ẹjẹ́ wá gba Ondo lọ níbi tá a ti gbọ́ pé lẹ́yìn ìrántí olódodo Akérédolú wọ́n ní ọmọ olóògbé náà yarí kanlẹ̀ ó láwọn ò gba ohun tí ìjọba Ondo tí wọ́n fẹ́ fi orúkọ bàbá àwọn ṣe àlẹ̀mọ́mọ́ wípé tó fi fẹ́ ṣèrántí rẹ̀ ó ní ó bu Akérédolú kù ládùúrú iṣẹ́ tí bàbá òun ṣe nígbà ayé rẹ̀ fún Ondo àti ìfarajìn tó fi fún ìpínlẹ̀ náà tẹ́ ẹ bá gbàgbé ìyàwó olóògbé náà ó mú gbẹ̀ẹ́lẹ̀ fún Ayédátiwa tó jẹ́ gómìnà wọn lórí bó ṣe jẹ́ wípé orí social media làwọn ti gbọ́ pé wọ́n fẹ́ ṣètò ìrántí fún ọkọ òun àǹtí Betty kò pẹ́ ọ̀rọ̀ sọ rárá wọ́n jáde tán ni ṣùgbọ́n ó jọ bẹ́ẹ̀ ni wípé wọ́n bá wọn sọ̀rọ̀ wọ́n parí ẹ̀ nítubí nùbí wọ́n jọ comply wọ́n sì jọ ṣe ìrántí náà ṣùgbọ́n lẹ́yìn ìrántí báyìí ni ọmọ olóògbé wa ń sọ̀rọ̀ sókè o wípé àní wọ́n ń bọ ojú àwọn jẹ́ ó ń dàbí ẹni pé wọ́n mọ̀ọ́mọ̀ pílànù àbùkù fún àwọn fún ìdílé àwọn àti bàbá àwọn ni wípé ó ṣe wá jẹ́ ilé àkọ́kù ni wọ́n fi ń pe orúkọ bàbá àwọn pé àìdí àìsírè bàbá òun ti ní kó tó kú pé òun máa kọ́ ilé judiciary complex fún àwọn judicial pé wọ́n mọ̀ jùdí lọ jùdí bọ́ mẹ́ ṣùgbọ́n ó ṣe wá jẹ́ ilé àkọ́kù náà lẹ fi ń pe orúkọ bàbá òun wọ́n ní kò bójúmu rárá bẹ́ẹ̀ bá fẹ́ ṣèrántí olóògbé dáadáa wọ́n ní project tán ti parí ló yẹ kẹ́ plan kẹ́ ẹ fi ṣe ìrántí wọ́n ní yunifásitì wà ń bẹ̀ polytechnic wà ń bẹ̀ ọ̀nà ojú pópónà wà ń bẹ̀ ẹ fi pe orúkọ bàbá àwọn ilé tí ò tí ì parí ni wọ́n wá wò pé Ayédátiwa ó ṣe ń ṣe báyìí náà ṣùgbọ́n àwọn èèyàn ní kí wọ́n ti fàrí apá kan dápá kan sí wọ́n ní àwọn fámìlì náà ní lọ́wọ́ wọ́n ní ìṣetán ṣe ní bí ẹni wípé àwọn làwọn sì wà lórí oyè pé bí ìbá ṣe wípé ọ̀rọ̀ òṣèlú pé díẹ̀ ló kù àǹtí Betty gan-an wọ́n ṣe tán àti gba ipò wọ́n ní bóyá ìjà tán àbámọ̀ jà ní ìsìn bóyá láàrin ọmọ àtìyá ni ò bá wà tìyá ó fẹ́ gbapò bẹ́ẹ̀ náà lọ́mọ ó fẹ́ gbapò ibẹ̀ ni mo ti ní ìkànnú àwọn ọ̀gá journalist táwa mọ́ gbọ́rọ̀ ẹnu wọn náà bá dá sí bàbá náà ti dàgbà ṣùgbọ́n wọ́n mọ́ gbóhùn sí máìkì gan gidi ni àtẹ̀sí báyìí tán ní kì í ṣe monarchy system náà fi ń jẹ gómìnà ní Ondo tàbí ní Nàìjíríà pé ká ní ìṣèjọba ọba ni ọba aládé pé bí bàbá bá kú bàbá ní kú ọmọ ó sì gorí oyè iná kú ó fi bojú ọ̀gẹ̀dẹ̀ kú ó fọmọ ẹ̀rọ pò pé kì í ṣe bẹ́ẹ̀ ní ọ̀rọ̀ ti politics pé tán bá fẹ́ jẹ oyè ipò tí bàbá wọn fi lẹ̀ kàn náà rè darapọ̀ mọ́ politics mo ní ṣe bí ń lè bí máa ṣòfin lọ́jọ́ sí ṣe bí ìkan náà àwọn sẹ́nẹ́tọ̀ ó ń bẹ Àpábíò pé Uba tó kú wípé kí ìyàwó rẹ̀ kan sọ di sẹ́nẹ́tọ̀ mo ní ṣe ti rí nǹkan báyìí ṣe ti wá rí báyìí ṣé kò ti máa di oyè ìdílé lọ lọ́rọ̀ kan ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu bàbá yìí wọ́n sọ̀rọ̀ tó pọ̀ wọ́n sì ta òkú ọ̀rọ̀ bá ọmọ Akérédolú wọ́n ní kò náà rí join politics bí ó bá sòṣèlú ó yá ẹ bá ń tẹ̀sí ilé agbára àròjọ musolókun. Of the former governor that the late governor, his legacy or his memory is not their personal property. He has become an institution. They may be bearing the same name, but Akérédolú is an institution
in Ondo State and in Nigeria. You get me? And he left a fine legacy of caring for his people. And I'm not too sure that was not part of the pressure that led to his early demise. He created Amotekun to fight people who are killing his people in a terroristic and lawless manner. It's an institution. It's not a property of the Akeredolu family. And the son should mind his language. If he wants to play politics, let him join the opposition to his father. Because the way he's criticizing the man, that is beyond a matter of caring for legacy or looking after the memory of his father. He has been verbally extravagant. He should watch his language. To me, so far, and he's been re-elected in spite of this internal wrangling within the party and the family being antagonistic to his own government. But you see, I don't see it as I see it as an unnecessary digression. Get me? In the course of governance. Ondo State is not a constitutional monarchy like Britain. Yeah, the father, the succession comes from somebody in the family. They are running a democracy. The former governor was elected, and he picked this current governor on the eve of the end of his second term before he fell sick. He must have seen some virtues in there. So let I'm not gloating over the dead now. They say speak no ill of the dead. But I read somewhere that once a man is under the ground, he doesn't need anything again. He has all he needs there. Akeredolu is gone, but his memory lives forever. And this guy, the governor, is in a position to know how to honor him. And he has chosen his profession. So for somebody to say that it's an uncompleted project and that he should learn how to govern well, it's unbecoming. It's unbecoming. We are in a democracy, and there is no patrilineal succession in any part of our constitution. ó But dáa ní pápá àpẹjá kó ń bẹ́ o ẹjẹ́ wá dé ọ̀dọ̀ ti gómìnà Bauchi ìròyìn tòní gùn díẹ̀ ṣùgbọ́n ó kún fọ́fọ́ ni àsìpé ọjọ́ ọdún the first ìròyìn nínú 2025 níbi tó ti sọ pé nìkan kan ò lè dún kòkó lájà mọ́ òun mọ́ tóun sọ pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ti tax reform wípé òun mọ tí òun sọ àti wípé tóun bá ní kí ààrẹ Tinubu àwọn òun ó fi kọ́lọ̀ àti wípé bóun ṣe ní òun ó fi kọ́lọ̀ àwọn ààrẹ Tinubu wípé pé kọ́lọ̀ pọ̀ ńlẹ̀ kọ́lọ̀ ara kọ́lọ̀ yín náà ní Boko Haram àbí wọ́n ì mọ́ dúnkùkùkù lájà mọ́ ààrẹ ó ní gómìnà ló náà kéèyàn kan àgbàdà ìjẹ ó ní gómìnà ló náà kéèyàn kankan mọ́ dúnkùkù lájà mọ́ ẹjá gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ bá a bá padà dé ìròyìn tí a máa fi káde ogbó ńlẹ̀ lámẹ́nubà táàfin mọ́ dágbére lónìí. I owe and I stand by my comments, and it is meant in good faith, and it is not meant to malign, to insult, or to do anything to the contrary other than meaning goodwill and good faith. Because I believe as a leader of a subnational, I should tell the presidency what we feel about their reforms, about their initiative would have concomitant effect on us. And of course, when I said that the reform has some good aspects, but certainly at the end of the day, it is going to impoverish or put us in a very deep comparative disadvantage to be able to live up to our obligations of paying salaries, doing infrastructure, and so on and so forth, because all states are not the same. And I will believe as a leader of the federation, and all of us are federating entities, they should listen to us, not to be arrogant and showing some elements of impunity that whatever happens, they will go ahead. And I think we must have the courage to humbly, with all humility and sincerity, say, please listen to Nigerians, listen to us, especially some of us that have apprehensions. And we have supported you from the beginning to come up with policies and programs that we believe are germane in changing the trajectory of leadership in Nigeria. But where we have fear, you should also give us a listening ear in terms of stakeholding and collaboration that is needed in the federation entities or federation. Ó dá o náà lẹ́tí báyìí oníbàyẹn já wá padà sí studio a gbọ́rọ̀ lẹ́nu Minister of Education lórí ọ̀rọ̀ ti history tán ni wọ́n fẹ́ dá subject yẹn padà sí primary àti secondary school. Mo ló dáa bẹ́ẹ̀ àwọn onírọ́ àwọn tí ò mọ history. Ọjọ́ wo ni Olúwo Rasidi ti ń sọ history kan bẹ̀rù tí mo ní àwọn history sọnù history fògànà ṣé ẹ fọwọ́ sí ẹgbà kí ààrẹ Tinubu kàn dá history padà sínú curriculum
àwọn ọmọléèwé primary school secondary school agbọ́pọ̀ ti dá padà sí university wọn ti ẹ̀ lè yọ yẹn ṣùgbọ́n ti primary school and secondary school ẹgbọ́ ṣe fọwọ́ sí ń tèmi mi àtàyà àfọwọ́ sí afẹsẹ̀ sí kì í wá ṣe kán dá padà nìkan àfọwọ́ sí afẹsẹ̀ sí ẹjẹ́ àdó ọ̀lẹ́nu minister of education tá a bá padà dé àmọ́ dágbére. Okay, without a curriculum, let me go to basic education. A curriculum is good. The National Education Research Development Council have just reviewed that curriculum for the basic education level. And one important thing that had been missing in the past was Nigerian history. We have now people who are 30 years old, totally disconnected from our history. It doesn't happen in any other part of the world. President Bola Ahmed Tinubu has mandated that we put that Nigerian history back in the curriculum is back. From 2025, our students in primary school, GSS and secondary school would have that as part of the course of study. ó náà lẹ́tí bá lẹ́nu wọn o ní tèmi àtàyà tí mo sì mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ wa náà ẹ fọwọ́ sí fẹsẹ̀ sí ṣùgbọ́n nǹkan kan ló wá kù kì í kàn ṣe kán dá history padà nìkan kán jọ kán mójútó history tán bá ń sọ àtàwọn tí bá ń kọ ìwé history kán rí dájú pé wọ́n vet ẹ̀ dáadáa kán mọ̀ kọ irọ́lẹ̀ o torí wọ́n bá ti ń kà fáwọn ọmọ nílé ìwé báyìí tí ó mọ̀ ṣe sínú ọpọlọ wọn nu wo torí ẹ̀ náà jẹ́ ń fi ọpọlọ yìí kí n fi opportunity yẹn sí fìlà fún ọlọ́run ọba torí bá a ṣe bẹ̀rẹ̀ náà rí àtúnwá sí fìlà àtúnfi parí ètò ní àti ògo àti ọlá àti gbogbo ògo ládàpadà fún ọlọ́run ọba o adúpẹ́ o tọ́lọ́run tún bá a ṣètò tòní ó dùn mọ̀ràn ìmọ̀ràn bó bá dùn mẹ́yìn náà ẹ̀ bá ń pín kókalẹ̀ kókakó bá ròyìn náà ní ibà gbọ́n débẹ̀ ìbá yẹn nàná náà dún iná àtùjọ gbéra wa débẹ̀ ni. èmi náà mọ̀ sí ibà ọ̀páká ọkọ̀ òpéke ibà ọkọ̀ arúgbó yín náà rèé o kankanú yín ẹ̀ ní kú mọ́ lọ́wọ́ èmi náà mú òní parẹ́ máyé níṣẹ́jú yín láṣẹ ọlọ́ àjọmọ́ ríra wa bá náà ni o àjọ pẹ́pẹ́pẹ́ sọ́lọ́run lọ́rùn ni àní mísì ara wa báyìí láṣẹ ọlọ́nà ọdún 2025 àjọ bẹ̀rẹ̀ ní àjọ parí ẹ̀ ni o àtàgbà àtọmọdé àtobìnrin àtọkùnrin ó dáa wo àtúmọ̀ fayọ̀ pọ́ọ̀tì ẹ̀ wo ẹ máa retí ntọ́lọ́run ó ṣe ọlọ́run ni ó bá wa ṣe torí ní nọ́mbà òun náà ni ti ń bá wa ṣe tọdún tó kọjá sí dùn mọ̀ràn ìmọ̀ràn àbí ó dùn mọ̀ràn ìmọ̀ràn tọdún yìí náà yóò dùn jù bẹ́ẹ̀ lọ láṣẹ ọlọ́run bàbá tún fi wá mọ́ tún dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ní December ọdún yìí táà náà mọ̀ ṣe dirty December ẹ rí wípé ayọ̀ ni ó bàdé ayọ̀ wa ó sì kún lẹ́kùnrẹ́rẹ́ ìbànújẹ́ ò ní dàpọ̀ mọ́ ayọ̀ wa ó gbẹ́ni tó bá ní ìdojúkọ ní 2024 tó ní ìlàkọjá kan nítorí pé a ti sọdá ìkórìtà tá a gbà sọdá láti 2024 sí 2025 ibi tí òru ọ̀gànjọ́ àti òwúrọ̀ àfẹ̀mọ́jú tán ti ń pàdé ibi tí ìmọ́lẹ̀ àti òkùnkùn tán ti máa ń cross ara wọn ni ìmọ́lẹ̀ yóò pa nǹkan kan rẹ́ lára òkùnkùn náà ó jọ̀wọ́ nǹkan kan yóò sá fún ìmọ́lẹ̀ nítorí bẹ́ẹ̀ gbogbo ibi ìrékọjá yín gbogbo ibi ìlàkọjá yín tó jọmọ́ òkùnkùn tó bá òkùnkùn dọ́gba kí ọlọ́run ọlọ́jọ́ òní tó fi ìmọ́lẹ̀ la ọjọ́ òní kó bá wa fi ìmọ́lẹ̀ kó bá wa fi ẹ̀rín sí yín lẹ́nu kó bá wa fi ìmọ́lẹ̀ kó fi yanjú ẹ̀ Jésù Kristi Olúwa wa àmín. èmi náà ní ibà apanilẹ́rìn ibà rẹ̀mí lẹ́kún èmi náà ní ibà inú mi dùn ayọ̀ mi kún o èmi náà ni wọ́n ń pè ní ibà tíngúmiyàn tíngúyù tí ẹni tí kù ní gbogbo ẹ̀ náà mú kọ́là òun tíngúmiyàn tíngúyù wọ́n mọ̀ tíngú yín tẹ́ ẹ mọ̀ jẹ́ ọlọ́run ó mọ̀ jẹ́ àríṣe a mọ̀ fi magí sí fi yọ̀ sí fi gbogbo ẹ̀ sí a ní í ṣe GMO fúnra wa a fèrè pàdé lọ́la láti ọlọ́run ìdúmọ̀ rẹ̀ báyẹ̀ bá pín kó kálé kó kákó ẹ̀ bá tíngú àwọn olólùfẹ́ yín yé lójú owó oríire kàbìtì èmi náà ní ibà kéde káàpàtà fún gbogbo Yorùbá nation jẹ́ sún kámẹ́rà ẹ̀yìn mo gẹ̀rẹ́ sí fìlà mi ó ga fẹ̀rẹ̀gẹ́dẹ́ ọdún yìí adùn kò ní le ọdún yìí adùn kò ní le ọdún yìí adùn kò ní le ẹ̀mújó kò ní ọdún yìí adùn. I see you tomorrow. Remember, I love you. Bye for now.